In Jesus' name. Ní orúkọ Jésù. In Jesus' name. Atúndé bí ọmọ sọ́dọ̀ yín bàbá. We've come as a son unto you, Father. Ẹ ṣí ọwọ́ yín kẹ́ tẹ́ wa lọ́rùn. Open your hand and satisfy us. Ẹ kó wa déwájú yín o. Take us to your presence. Tàbá ti lè déwájú yín á rí yín. Once we get to your presence, we will see you. Kò sẹ́nìkan tó dọ̀dọ̀ yín tí ò yí padà rí. No one ever come to you without change. Ẹ dá ọ̀pọ̀ orí ọ̀fẹ́ rẹ̀ lé wa lórí ní alẹ́ yìí. Pour your abundance of grace upon us Kí a this fàyọ̀ evening, padà lọ́lé. that we may go home with Ní joy. orúkọ Jésù ni mo gbàdúrà. In Jesus' name, our Lord, we pray. We are on part 3 of beware of false prophets. Abala kẹta àkòrí tá à ń wò tó sọ pé ẹ ṣọ́ra fún àwọn wòlíì èké la wà. Moving towards the concluding part of Matthew chapter 7, the Sermon on the Mount. À ń lọ sí àṣekágbá ìwé Mátíù orí keje ti ìwàásù orí òkè. Take heed to those who pretend to revelation and admit them not without sufficient proof. Ẹ ṣọ́ra fún àwọn ẹni tí wọ́n ń ṣe bí ẹni gba ìfihàn gbọ́ láìsí ẹ̀rí tí ó dájú. What you mean by that is that Ohun tí à ń sọ níbí ni pé there are people that carry revelations all about. àwọn kan wà tó jẹ́ pé ìfihàn làwọn ń gbé kiri ń tiwọn. All they want to see, they want to foresee your future, Wọ́n fẹ́ rí ìran ọjọ́ ọ̀la fún yín, foretell what is coming. kan sọ ohun tó ń bọ̀ lọ́jọ́ ọ̀la fún yín. And most of the time, they have no sufficient proof. Lọ́pọ̀lọpọ̀ ìgbà wọn ò ní ẹ̀rí tó dájú láti Sometimes fìdí rẹ̀ they múlẹ̀. pretend to foresee the future of the church. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà wọn á ṣe bí ẹni pé wọ́n rí ọjọ́ ọ̀la But they ìjọ. have no ground scripturally. Ṣùgbọ́n wọn ò ní ẹ̀rí tó dájú nínú Bíbélì láti fìdí rẹ̀ múlẹ̀. The reason why we should watch out for them, Ìdí tí ló fi yẹ ká kíyèsára. if we admit and we fall into their error, Tàbá- 1,000 people will follow us. Tá a bá lè ṣàṣìṣe tá a ṣubú sínú àwọn àṣìṣe wọn, ẹgbẹ̀rúngbèje ènìyàn ló máa tẹ̀lé wa. The moment they capture us, Nígbà tó yẹ ẹ̀tàn wọn bá ti mú wa. we will be their disciples to win others. to Àwa náà themselves. àwa jẹ́ ọmọ ẹ̀yìn wọn láti máa jèrè ọkàn sọ́dọ̀ wọn. Watch out for those who preach false doctrine in those things that are essential to Christianity or religion. A ní láti ṣọ́ra fún àwọn tó ń wàásù ẹ̀kọ́ èké nípa àwọn ohun tí ó ṣe kókó. They teach things that are contrary to the truth. Wọ́n ń kọ́ àwọn ohun tó lòdì sí And òtítọ́ it is in Jesus Christ. ní orúkọ Jésù náà sì fi ń wàásù rẹ̀. They teach what is contrary to the truth about godliness. Wọ́n máa ń ṣe ẹ̀kọ́ ohun tí ó lòdì sí òtítọ́ nípa ìwà bí Ọlọ́run. Beware of them. Ẹ ṣọ́ra fún wọn. Not only that, Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, suspect them. ẹ fúnra sí wọn, Try them. ẹ dán wọn wò. And when you discover they are falsehood, avoid them. Nígbà tí táṣìírí wọn bá tú sí wa lọ́wọ́, ẹ ṣọ́ra fún wọn àbí kẹ́ yẹra fún wọn. Have nothing to do with them. Ẹ má ní ohunkóhun láti ṣe pẹ̀lú wọn. Matthew Henry says so. Ọkùnrin tán dárúkọ yìí ló sọ bẹ́ẹ̀. Suspect them. Ẹ fúnra sí wọn, Beware of them. ẹ ṣọ́ra fún wọn, Try them. ẹ dán wọn wò. When you discover that they are liars, Nígbà tẹ́ bá ti rí táṣìírí wọn bá tú sí avoid i lọ́wọ́ gẹ́gẹ́ bí them òkú like lọ́, a plague. ẹ jìnnà sí wọn. Have nothing to do with them. Ẹ má ní ohunkóhun láti ṣe pẹ̀lú wọn. Matthew chapter 7. Ìwé Mátíù orí keje We continue from verse 16. We are still reading láti ẹsẹ̀ ìkẹrìndínlógún through 20. sí ẹsẹ̀ ogún. You can identify them by their fruit, that is, by the way they act. Èso wọn lẹ̀ yóò fi mọ̀ wọ́n. Ènìyàn máa ká èso àjàrà lórí ẹ̀gún ọ̀gàn. Can you pick grapes from thorns? Tàbí èso ọ̀pọ̀tọ́ lára ẹ̀wọ̀n. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ gbogbo igi rere ní ṣe èso rere. Even so, every good tree bear good fruit, Ṣùgbọ́n igi búburú ní ṣe èso but búburú. a bad tree bears bad fruit. Igi rere kò lè ṣe èso búburú. And good tree cannot bear
bad fruit. bẹ́ẹ̀ ni igi búburú kò sì lè so èso rere. Neither can a bad tree bear good fruit. gbogbo igi tí kò bá so èso rere. Every tree that does not bear good fruit a ké lulẹ̀. is cut down, a sì wọ́ ọsọ sínú iná. thrown into the fire. nítorí náà. Therefore, nípa èso wọn lẹ̀ yóò fi mọ̀ wọ́n. what we have been looking at since the past 3 weeks is how to identify false teachers, false leaders, and false prophets. ohun tí a ti ń wò láti bí ọ̀sẹ̀ kẹta sẹ́yìn ni bí a ṣe lè dá àwọn olùkọ́ èké, àwọn alàgbà èké, àwọn wòlíì èké bá a ṣe lè dá wọn mọ̀. And as I said, I'm addressing you, not those outside. gẹ́gẹ́ bí mo ṣe sọ, àwa ni mò ń bá wí, kì í ṣe àwọn tó wà níta. This lecture have 2 phases. ẹ̀kọ́ yìí abala méjì ni. To warn us so that we too will watch out so that we don't become false teachers. à ń kìlọ̀ fún wa káwa náà ká má bàa di olùkọ́ni èké. 2, ìkejì, to watch out láti kíyèsára. and guard ourselves, the church, Come on, against please. false leaders or false teachers. àti ká máa bójútó ìjọ ká má bàa gba olùkọ́ni èké láàyè. I will not be repeating all we have covered last week. mi ì tún ní máa padà wo gbogbo tá a ti wò lọ́sẹ̀ tó kọjá. We will only continue from where we stopped. ibi tá a parí sí náà láti bẹ̀rẹ̀. Good, godly leaders feed the flock. Godly leaders feed. They give the flock food. àwọn wòlíì tó ní ìwà bí ọlọ́run wọ́n máa ń bójútó àwọn àgùntàn. Àbójútó nìkan kọ́, wọ́n á fún wọn lóúnjẹ. wọ́n á bójútó wọn, wọ́n á fún wọn lóúnjẹ. Wọ́n ń bọ́ agbo. Ó wà ń bẹ̀. 1A. Godly leaders feed. They give them food to eat. àwọn olórí tí wọ́n jẹ́ ẹni ìwà bí ọlọ́run máa ń bọ́ agbo. Let's look at the Bible quickly. Jeremiah chapter 3 verse 15. ìwé Jeremiah orí kẹta ẹsẹ̀ ìkàndógún. Jeremiah chapter 3 Jeremiah orí kẹta verse 15. ẹsẹ̀ mo ní ìkàndógún. olùṣọ́ àgùntàn gẹ́gẹ́ bíi ti inú mi. That's God talking to Israel. That is going to, because the leaders or shepherds have they failed God. God now decided to bring in his own teachers that will know his mind. àwọn ọmọ Ísírẹ́lì ni Ọlọ́run ń bá wí níbí, àwọn alàgbà, àwọn olùṣọ́ àgùntàn tí wọ́n dójú ti Ọlọ́run nípa títọ́jú àwọn àgùntàn. What I mean is that false teachers, false leaders, they have disappointed God in taking care of Israelites. ohun tí mò ń sọ ni pé àwọn alàgbà èké, àwọn olùkọ́ni èké, wọ́n ti dójú ti Ọlọ́run nípa àìbójútó àwọn ọmọ Ísírẹ́lì. God now decided that he will bring down his own shepherd that is going to feed his people. Ọlọ́run wá pinnu Complete it, yes. láti gbé olùṣọ́ àgùntàn tirẹ̀ dìde tí yóò bójútó agbo. tí yóò fi ìmọ̀ àti òye bọ́ yín. Tí yóò bọ́ wọn, it will feed them. Read it in English. Okay, And I will give you spiritual shepherds Yes, after my own heart, yes. who will feed you with knowledge He will feed you with knowledge. and understanding. Thank you. yóò fi Underline. ìmọ̀ bọ́ yín. You will have the knowledge of God. You will have understanding of the scriptures. ẹ̀yin ní òye ìwé mímọ́. That is a prophetic declaration from God to Israel as a nation. àsọtẹ́lẹ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run sí àwọn ọmọ Ísírẹ́lì gẹ́gẹ́ bí orílẹ̀-èdè This nìyí. prophetic declaration àsọtẹ́lẹ̀ yìí was fulfilled in part when Jesus came, àmúṣẹ lábala kan nígbà tí Jésù ń wá sáyé. so that through Christ, understanding and knowledge will be passed to Israel. pé nípasẹ̀ Jésù Kristi òye àti ìmọ̀ Ọlọ́run á farahàn fún àwọn ọmọ He Ísírẹ́lì. came actually to teach them, ó wá láti kọ́ wọn but they couldn't understand. ṣùgbọ́n òye wọn. That was why God left them and he came to the Gentiles, to Ìdí nìyí. we Gentiles. ìdí nìyí tọ́lọ́run fi fi wọ́n sílẹ̀ tó wá sí ọ̀dọ̀ àwa kèfèrí láti bọ́ wa. Through the power of the Holy Ghost today, nípasẹ̀ agbára ẹ̀mí mímọ́ lónìí we are being taught à ń by kọ́ wa Christ
nípasẹ̀ Jésù so that with full understanding and knowledge, pẹ̀lú òye kíkún this prophecy will be fulfilled in details when Jesus comes. àsọtẹ́lẹ̀ yìí á wá sí ìmúṣẹ ní kíkún nígbà tí And I Jésù want bá you padà to wá. understand mo fẹ́ kó yé wa that it is not Jesus that will be teaching the whole nation of Israel in the millennium. kì í ṣe Jésù fúnra rẹ̀ ni yóò máa kọ́ gbogbo àwọn ọmọ Ísírẹ́lì níjọba ẹgbẹ̀rún ọdún. The redeemed that have been raptured, that are coming to reign with Christ, that will implement this verse when Jesus comes. àwọn ẹni ìràpadà tí a ti gbà sókè tó bá Jésù padà wá sáyé àwọn ni yóò mú ẹsẹ̀ yìí ṣẹ nígbà tí Jésù bá So dé. that is why it's important today òun ló fi ṣe that pàtàkì we lónìí. should not be false leaders. a gbọ́dọ̀ jẹ́ If we olùkọ́ni fail èké today, we will not be part of those who will do the job in the millennium. torí tá a bá ti kùnà lónìí a ní sí lára àwọn tá a ṣe iṣẹ́ yìí ní My ìjọba prayer is ẹgbẹ̀rún that ọdún. may you not fail God. àdúrà mi ni wípé a ní kú Ọlọ́run lọ́nà a ní kú Ọlọ́run lọ́nà. Look at that language. Teachers, according to my mind, who will teach with knowledge and understanding. àwọn olùkọ́ni gẹ́gẹ́ bí ọkàn mi tá a kọ́ ni pẹ̀lú òye àti ìmọ̀. Jeremiah chapter 23. ìwé Jeremáyà orí Let's kẹtàlélógún look at verses 3 and 4. ẹsẹ̀ ìkẹta àti ẹsẹ̀ ìkẹrin. And I will gather the remnant of my flock out of all the countries to which I have driven them, and I will bring them again to their folds and pastures, and they will be fruitful and multiply. èmi ó sì kó ìyókù àgbo ẹran mi jọ láti inú gbogbo ilẹ̀ tí mo sì lé wọn sí èmi ó sì mú wọn padà wá sínú pápá oko wọn wọn ó sì bí sí i wọn ó sì rẹ̀ sí i. Thank you. The prophecy still continues that the regarding of Israel, it is then God will now appoint teachers to feed them. àsọtẹ́lẹ̀ yìí sì ń tẹ̀síwájú níbẹ̀ yín pé Complete it in English. àtúkọ̀jọpọ̀ àwọn ọmọ Ísírẹ́lì bí Ọlọ́run á gbé olùṣọ́ àgùntàn dìde tá a máa kọ́ wọn. And I will set up shepherds Shepherds. over them, Yes. who will feed them. Who will teach them. tí yóò kọ́ wọn. So it is in the millennium. ìyẹn ní ìjọba ẹgbẹ̀rún And ọdún. we have learned that from the scriptures that Christ will be Lord of everybody. a sì ti kọ́ eléyìí nínú ìwé mọ́ pé The knowledge of Jésù yóò Christ, jẹ́ olúwa ohun gbogbo. the knowledge of Christ will fill the whole land. ìmọ̀ during the Jésù millennium. ni yóò kún gbogbo ilẹ̀ náà ní ìjọba ẹgbẹ̀rún But at ọdún. the same time, God will appointed the 12 apostles. He will appoint also saints of all generations to be kings, priests, and kings during the millennium. bákan náà Ọlọ́run yóò yan àwọn àpọ́stélì 12 àti àwọn ènìyàn mímọ́ láti ìran dé ìran tá a jẹ́ ọba àti wòlíì ní ìjọba So we ẹgbẹ̀rún are ọdún. coming to, the Bible even goes further that Bíbélì tún tẹ̀síwájú through the rod of iron that will govern Israel and govern the nations. pé nípa ọ̀pá irin ni yóò fi ṣe ìjọba lórí àwọn ọmọ Ísírẹ́lì àti So àwọn orílẹ̀-èdè it yòókù. is you believers of today àwa onígbàgbọ́ òní that God will use during the millennium. ni Ọlọ́run á lò ní àkókò ìjọba ẹgbẹ̀rún Don't ọdún. forget when I started this lecture, ẹ má gbàgbé nígbà tá a bẹ̀rẹ̀ ẹ̀kọ́ I yìí. said the foundation of false prophets in the scriptures is on people that will lead Israelites astray from the worship of Jehovah. mo ní ìpìlẹ̀ àwọn wòlíì èké nínú Bíbélì ni àwọn tó darí àwọn ọmọ Ísírẹ́lì kúrò lọ́dọ̀ nísinsìnyí God Ọlọ́run wants tọ́. them that any leader that will teach you either through revelation, through word, through anything to go and serve another God, don't believe him. Ọlọ́run ti sọ fún wọn pé adarí àbí alàgbàkálàgbà tí ó bá kọ́ yín ní ohun mìíràn ní nǹkan èké pé ẹ gbọ́dọ̀ gba irú wọn gbọ́. Just first that will lead them away from God. tá a darí wọn kúrò lọ́dọ̀ Ọlọ́run That pé will wọn make gbọ́dọ̀ them to tẹ̀lé. serve other gods. tá a jẹ́ kán lọ sin Ọlọ́run mìíràn. That was the foundation of false prophets. ìpìlẹ̀ àwọn wòlíì èké nìyí. And any other since then, látìgbà náà lectures, teachings, prophecies ẹ̀kọ́ that are contrary to the tẹ́lẹ̀ truth will always lead people away from godliness. tó lòdì tó bá ti lòdì sí òtítọ́ ó máa ń kó àwọn ènìyàn kúrò níwájú Ọlọ́run àti It kúrò will nínú lead ìwà bí people Ọlọ́run. away from God. a kó wọn kúrò It will make níwájú Ọlọ́run. people to become idolaters. a sọ wọ́n di abọ̀rìṣà. And God hates idols. Ọlọ́run sì kórìíra ìbọ̀rìṣà. So God will never tolerate anybody that it's even better to tie a long stone on his neck and let him be drowned
for somebody to mislead others. pé ẹnikẹ́ni tó bá ṣe àwọn ènìyàn darí àbí tó kó àwọn ènìyàn kúrò níwájú ọlọ́run pé ó sàn ká kú so ọlọ́mọ irú ọ̀run ẹni bẹ́ẹ̀ ká sọ sínú omi. May you not be a stumbling block for anybody. ẹ ní jẹ́ òkúta ìkọ̀sẹ̀ fún ẹnikẹ́ni In John lórúkọ Jésù. chapter 5, in John chapter 21, ìwé Jòhánù orí kọkànlélógún. now Christ talking to the church, talking to Peter, who is Jésù ń bá handing ìjọ over sọ̀rọ̀. the church to. Pétérù. He gave him a commission. What was the commission Jesus gave to ó Peter? fi iṣẹ́ lé lọ́wọ́ iṣẹ́ wo ni Jésù ń fi lé lọ́wọ́ gẹ́gẹ́ bí adarí. 15. Yes. Jòhánù orí They had kọkànlélógún. eaten. When they had eaten, Jesus said to Simon Peter, Simon, son of John, do you love me more than this? With reasoning, intentional, spiritual devotion, as one loves the Father, he said to him, Yes, Lord, know that I love you, that I have deep, instinctive personal affection for you, as for a close friend. He said to him, Feed my lambs. Again, he said to him the second time, Simon, son of John, do you love me? He said to him, Yes, Lord, you know that I love you. He said to him, Shepherd, tend my sheep. Thank you very much. This question was raised on 3 occasions, on 3 times at the same occasion. 3 times at the same occasion. ọ̀nà mẹ́ta láti béèrè ìbéèrè yìí lórí nǹkan kan náà. Peter, do you love me? Pétérù, ǹjẹ́ o fẹ́ràn mi bí? Only evidence of the love of any leader, your devotion, your affection, your commitment to the Lord Jesus Christ is to take care and feed, particularly feed the sheep. ẹ̀rí pé alàgbàkálàgbà bí adaríkádarí fẹ́ràn àbí ó ní tó fẹ́ràn Ọlọ́run ní wípé kó máa bọ́ àwọn àgùntàn rẹ̀. God doesn't know you if you don't feed, take care of his people. Ọlọ́run ò fẹ́ràn rẹ àbí Ọlọ́run ò dá ọmọ tó o bá bójútó agbo kó o bọ́ wọn kó o bọ́ àwọn ènìyàn You Ọlọ́run. have a fake love o ní ìfẹ́ èké if you don't care tó o bá ṣètọ́jú for the people of God. fún àwọn ènìyàn Ọlọ́run If you don't teach them tó o bá kọ́ wọn what is right, ohun tó tọ́ what will make them to get to heaven, ohun tá a mú wọn dọ́run what will make them to love Christ. ohun tá a mú wọn fẹ́ràn Ọlọ́run Don't àbí do fẹ́ràn it. Jésù tó o bá ti ṣe é. Like I used to say regularly, if you don't lift up the hand of people to love God, there is no evidence of the love of God in you. gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ tá a bá ti lè gbé ọwọ́ àwọn ènìyàn sókè láti fẹ́ràn Ọlọ́run kò sí àpẹẹrẹ ìfẹ́ kankan You nínú hear wa. it from the Lord Jesus Christ here. Do you Àgbọ̀lọ́run love me? Jésù ó ní ṣé o fẹ́ràn mi. I love you. mo fẹ́ràn rẹ̀. Second time again, do you love me more than all these disciples? lẹ́ẹ̀kejì ó tún béèrè ṣé o fẹ́ràn mi ju àwọn ọmọ ẹ̀yìn wọ̀nyí I lọ. love you. mo fẹ́ràn rẹ̀. You remember this was after the resurrection. ẹ má gbàgbé lẹ́yìn àjíǹde ní ìbéèrè yìí You ló also jáde o. remember that Peter had denied Christ once. a sì rántí pé Pétérù ó ti sẹ́ Jésù lẹ́ẹ̀kan. And Christ accepted him back. Jésù sì gbà á padà. And to prove to him that he has never cast him out, láti lè fìdí rẹ̀ múlẹ̀ fún pé òun ò tàánù. he single-handedly lifted him up among others and said, Do you really love me? ó wá fa ọwọ́ rẹ̀ sókè láàrin àwọn akẹgbẹ́ rẹ̀ pé ṣé o fẹ́ràn mi By nítòótọ́. the time the question came the third time, it has heated his mind that God, Christ, you know everything, you know my inside and my outside. Father, you know me, you know the future, you know tomorrow. You know I really love you, you really know. ìgbà tí ìbéèrè yìí ó fi wáyé lẹ́ẹ̀kẹta Pétérù ní ìwọ Ọlọ́run ìwọ Jésù o mọ ohun gbogbo o mọ̀ mí o mọ̀ pé mo fẹ́ràn rẹ nítòótọ́. Feed my sheep, bọ́ àwọn agbo mi. take care of my sheep. tọ́jú àwọn àgùntàn There mi. is no other thing you can do today to prove that you love God, you love Christ, than to take care of his sheep. kò sí ohun tí ẹnikẹ́ni lè ṣe lónìí tó lè fi hàn yìí pé ó fẹ́ràn Jésù Whatever your fẹ́ràn Ọlọ́run ministry, ju pé whatever your kó bọ́ àwọn agbo ministry, rẹ̀. you only be a religionist. iṣẹ́ ìránṣẹ́ kíṣẹ́ ìránṣẹ́ yòówù If kó your máa ṣe life wákọ̀jẹ́ is ẹlẹ́sìn full of lásán. activities without taking care of souls. tí ayé rẹ̀ bá kọ̀ kún fún kìkì iṣẹ́ láì tọ́jú àwọn Because ọkàn. there are some people who are so concerned about legality of activities. àwọn kan wà tó jẹ́ pé iṣẹ́ ni a wà Why níbi are àwà you doing náà this? kí ló dé tẹ́ fi ń ṣe é It is because of souls. torí àwọn ọkàn. So if you don't do things
that will encourage souls, tá a bá ṣe àwọn that tá a will ru make àwọn them ọkàn to lọ́kàn do sókè the will of God. láti ràn wọ́n lọ́wọ́ láti ṣe ìfẹ́ There ọlọ́run is no love of God in you. kò sí ìfẹ́ ọlọ́run nínú wa So let us take note of that. Very, very important. ẹ jẹ́ kó yé wa ó ṣe pàtàkì. I repeat, God is not interested in your activities. ọlọ́run ò nínú dídùn nínú iṣẹ́ pé a ṣe léyìí a ṣe tọ̀hún Interested in what impact are you making in the life of people. ṣùgbọ́n ohun tó ní dídùn sí ni pé ipa tá a ní lórí Positive impact. ipa rere tá a ní lórí What àwọn will ènìyàn make them to love God. tó lè ipa tá a ní lórí wọn láti mú What kán will fẹ́ràn make ọlọ́run them to do the will of ipa God. tá a ní lórí wọn láti mú The kán ṣe ìfẹ́ encouragement we ọlọ́run are going to give to them. ìrú lọ́kàn sókè tá a fún wọn Truth we are going to pass across to them. òtítọ́ tá a fi lé wọn lọ́wọ́ And the modalities, the method by which we encourage them to do the will of God. ọ̀nà tá à ń gbà láti rú wọn lọ́kàn sókè láti ṣe ìfẹ́ We will ọlọ́run only be religious and active, somebody that is so active if we don't impart to their life. We don't do something to lift them up. àákọ̀jẹ́ kìkì iṣẹ́ àti ẹlẹ́sìn lásán tá a bá ti ṣe ohun tó lè rú wọn lọ́kàn That's sókè why- láti fẹ́ràn ọlọ́run. But Paul said, anybody building should build on this foundation which is Christ. ìdí nìyí tí alàgbà Jòhánù fi sọ pé ẹnikẹ́ni tó tí alàgbà Paul fi sọ wípé ẹnikẹ́ni tó bá ń kọ́lé kó máa kọ́ lérí ìpìlẹ̀ And yìí there's no other foundation that anybody can lay than Christ. pé ìpìlẹ̀ mìíràn ni ẹnikẹ́ni kò lè fi lélẹ̀ lẹ́yìn Kristi No other foundation. kò sí ìpìlẹ̀ mìíràn tí And ẹnikẹ́ni whatever lè you fi are lélẹ̀ building will be tested by fire. ohunkóhun tá a bá ń kọ́ iná là á fi dán wò So let us watch out. ẹ jẹ́ ká kíyè sára And may God help us in Jesus' name. Ọlọ́run á ràn wá lọ́wọ́ What do lórúkọ we Jésù teach kí là ń kọ́ in Acts chapter 2? nínú ìṣe àpọ́stélì orí kejì Faithful teachers will teach the doctrines of the apostles. àwọn olùkọ́ni tòótọ́ tó jólóòótọ́ wọn a máa kọ́ ẹ̀kọ́ àwọn Faithful leaders. àpọ́stélì They will teach the doctrine of the apostles. ẹ̀kọ́ àwọn àpọ́stélì And what ni is the àwọn doctrine alàgbà of tó bá the jólóòótọ́ apostles? kí sì ni àwọn ẹ̀kọ́ wọ̀nyí Let's read Acts chapter 2, verse ìṣe 42. àpọ́stélì orí kejì Quickly. Acts 2:42. ẹsẹ̀ nínú ìkejìlélógójì ẹ̀kọ́ àwọn àpọ́sítélì. One. And they steadfastly persevered, devoting themselves constantly to the instruction and fellowship of the apostles, àti ní ìdàpọ̀ and to the breaking of bread ní bíbú àkàrà àti nínú àdúrà. and prayers. Shout hallelujah. ẹ ké hallelujah It is the duty of leaders to encourage prayers, to encourage fellowship, to teach proper doctrines, ó jẹ́ ojúṣe àwọn alàgbà láti ran àwọn ènìyàn lọ́wọ́ láti gbàdúrà láti darapọ̀ mọ́ ìjọ àti láti tẹ̀lé ẹ̀kọ́ tó yè kooro. when we talk of fellowship, fellowship is sharing. tá a bá ń sọ̀rọ̀ nípa We ìbárẹ́pọ̀ encourage believers to share with one another. We share what we know. We share what we have. We bring out. I bring my own. You bring your own. We encourage one another. ohun tí à ń sọ ni That's what we pé call fellowship. ká fi òye hanra wa ohun tí mo mọ̀ ohun tẹ́nì mọ̀ ká fi hanra wa kó lè ràn wá lọ́wọ́ It's ìlú tá à ń not pè just ní coming ìbárẹ́pọ̀ to church yìí and going. kì í ṣe pé mo kàn wá There sí is ìjọ mo something tún padà lọ in you. There are good qualities in you. ṣùgbọ́n àwọn There are àwòmọ́ni things rere kan wà tá a There are ní things God has imparted into you. àwọn kinní kan wà tí Ọlọ́run You ti gbé sí wa must nínú share this with others. o ní láti fi hàn fún àwọn To ènìyàn encourage others. láti lè rú wọn lọ́kàn sókè You can do that through ministration. a lè ṣe léyìí We do nípasẹ̀ that through visitation. iṣẹ́ ìránṣẹ́ We do àbí that nípa by ìbẹ̀wò caring, àbí nípa by showing compassion. títọ́jú àbí nípa àánú Don't forget, ká má gbàgbé the church is not a perfect organization. ìjọ ò kì í ṣe àwùjọ tó pé o And you will never get that until we get to heaven. a dẹ̀ lè rí irú eléyìí nínú ìjọ títí tá a fi dọ́run Those who are in the church are people that have one disability or the other. àwọn tó wà nínú ìjọ jẹ́ àwọn tó ní àbàwọ́n kan tàbí òmíràn Kákùkù pé àwọn abẹ́rùn. or maybe we call them the disabled Thank you. Àwùjọ àwọn abẹ́rùn níjọ. the assembly of the disabled Àwùjọ kí ni mo pè? Òun níjọ. So how will you help each person with his own disability? báwo la ṣe fẹ́ ran ẹnìkọ̀ọ̀kan lọ́wọ́ pẹ̀lú àléébù tán ní That's why we are here. ìdí tá a fi wà níbí gan-an If ni God is planting something to you, tí Ọlọ́run bá gbé nǹkan kan sí ọ nínú God is calling you to share what He has given to you
to lift others up. That's ọlọ́run fellowship. pè ọ́ láti pín pẹ̀lú àwọn ìyókù ohun tí ọlọ́run gbìn sí You ọ are nínú láti not gbé wọn called láti to gbé come wọn and sókè. judge. You are not come to come and judge or ignore the disabled that are here. We are all a pè wá láti dá ẹni lẹ́jọ́ àbí láti pa àwọn we aláìlera tó wà are láàrin wa here tì. to help them. a wà níbí We láti ran are here oníkálukú to lọ́wọ́. strengthen them. a wà níbí láti We are fún wọn here to lókun. lift them a up. wà níbí láti gbé wọn I sókè. repeat, Mo the tún ti church sọ. on earth is not a perfect mo organization. tún ti sọ ìjọ nínú ayé níbí kì í ṣe àwùjọ tó pé. Like no perfect marriage. gẹ́gẹ́ bí ò ṣe sí ìgbéyàwó tó pé. That is, no two people in marriage, husband and wife, they are two disabled people coming together. ìyẹn ni wípé nínú ètò ìgbéyàwó ọkùnrin àti obìnrin àwọn méjèèjì wọ́n lálébù ara wọn alálébù méjì náà wá papọ̀ Abirùn méjì. abirùn méjì náà wá ṣọ̀kan. Bóyá ẹnìkan lójú, maybe one have eye, ẹnìkan ò létí. the other one didn't have ear or is deaf. Ẹni tó lójú aran adití ẹni tí ò lójú lọ́wọ́. The one who can see will help the one that ẹni is tó létí aran blind. èkejì rẹ̀ adití The one that lọ́wọ́. have ear will help the dumb Bí ìdílé ṣe rí or the nìyí. deaf. That is the family. Àgbé èdè àdájọ́ lé ọ lọ́wọ́ kó kúkú pa adití kú tàbí kó kúkú pa afọ́jú kú. You are not given the sword of Kó lọ judgment kó lọ to rú májèlé ruin fún the jẹ. deaf and the blind. Sùúrù ló máa ní fún. You got to be Ìgbà tó patient. bá dé stage kan gbogbo àwọn àlébù yẹn á máa lọ á At the máa lọ stage, á máa lọ. All á those máa lọ. infirmity, Bí ìjọ ṣe rí all those gẹ́lẹ́ nìyí. disability will be disappearing little by Bẹ̀tọ̀ bá ti little. gbọ́kàn yín pé áńgẹ́lì ló gbé sílé tó dẹ̀ fẹ́ kí gbogbo nǹkan tó lọ́jọ́ kan tẹ̀ ti má rí. But if you have it in mind that you marry Wọ́n á an jẹ́ ìyá rẹ̀ angel wọ́n and ló you máa want jẹ ìyá everything to rẹ̀. be perfect in Ẹni the day, bá you will fìtìnà suffer kí for ìyàwó it rẹ̀ eventually. tó bá fìtìnà kí ìyàwó rẹ̀ bóyá ó lé lọ tó o bá tó lọ gbé mi obìnrin ló máa gbé o lè If you gbádùn ìyàwó trouble- mọ́ láyé o lè gbádùn ẹ̀. Or you threaten your wife, eventually Oh, the you send her threat will away, pa. you will suffer for it. Ìwọ ló máa ṣopó. Even if you marry Oh, another ọkọ one, ẹ. you marry the same woman. Bó o fìtìnà tí ẹ̀mí ẹ̀ kó If you lápá kill tẹ́lẹ̀ tó your bá kú husband, òjijì ìwọ ló máa ṣopó ìwọ You ló kill máa your fún rẹ̀. husband, you Ìyá are ẹ the máa one jẹ ọ́. that will become a widow. You will suffer for it. Àjò làwa yòókù máa ṣe. Others will only care. Bẹ́ẹ̀ náà ni ìjọ. Same thing is the church. Ìwọ ló máa ní ìbànújẹ́ tó bá ń fìsìnà tí àwọn arákùnrin àwọn arábìnrin nínú ìjọ ò ní láyọ̀ ìwọ ló máa jìyà rẹ̀ ìwọ nìkan ṣoṣo ló máa jìyà If you rẹ̀. are threatening or you are disturbing the brethren, you are the one that will have the trouble in your mind. You will So your suffer for duty it. is to encourage others. Ojúṣe wa ni láti lu àwọn All oníkálukú the brethren sókè. you are looking at in the church have one disability or the other. Gbogbo àwọn arákùnrin arábìnrin tá à ń wò yí oníkálukú wọn ló ní àléébù kọ̀ọ̀kan. Fellowship, share. Bọ́ Share ìjọ with mi others. pín pẹ̀lú wọn. Share with them. Ẹ pín pẹ̀lú wọn. Some are so religious, some are so highly religious that they Àwọn kan just kún feel fún ẹ̀sìn they are débi so pé perfect. wọ́n ti pé jù lójú ara wọn. Some of them will die of sorrow Ọ̀pọ̀lọpọ̀ irú wọn bẹ́ẹ̀ ló máa ń kú sínú because they ìbànújẹ́. will not relate with others. Torí pé wọn ò ní bá àwọn yòókù pín, wọn ò ní súnmọ́ wọn. Some can even die of heart attack. Àwọn mìíràn lè kú They will die of Àìsàn. loneliness, Ikú- complete ikú ọkàn. loneliness. Loneliness. àbí ikú ìdágbé Because kankọ̀dé They àdáwà. can't relate. And they cannot enjoy Christ because in one way or the other, they will relate with unbelievers. Torí pé wọn ò ní And bá they àwọn will follow the onígbàgbọ́ ẹgbẹ́ doctrine wọn of pín. demons. Wọ́n And fẹ́ to wọ́n get to kọ̀ heaven wọ́n á máa is bá so àwọn difficult. aláìgbàgbọ́ pín. The moment you cannot relate perfectly with members Tá a of bá the ti lè church, súnmọ́ you are àwọn doomed. ará nínú You are ìjọ. really doomed. Your Christianity is shaking. Because Ìgbàgbọ́ it wa is in the church omi. that God will build you up. Torí pé ìjọ ni Ọlọ́run á ti gbé wa sókè. God brings you into the church to mold you. to Ọlọ́run mú wa mold wá you. sínú ìjọ láti tú wa kọ́. And all of you have good qualities to impart to others. Gbogbo wa la sì ní àwòmọ́ni rere And all láti the fún other àwọn brethren you are yòókù. looking at Àti have some gbogbo àwọn good yòókù. qualities. They have many disabilities. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní àwòmọ́ni rere bó tilẹ̀ But jẹ́ pé through wọ́n ní àléébù you, God lóríṣiríṣi. will build them up. Ṣùgbọ́n nípasẹ̀ rẹ̀ Ọlọ́run á gbé wọn dìde. When you avoid them and you don't share with them, you don't do what you should do. Ṣùgbọ́n nígbà tó bá ń sá fún wọn tó You are òpin block- pẹ̀lú you are wọn. blocking your way to the millennium. Ìyẹn ni wípé òun dínà ọjọ́ ọ̀la rẹ̀ sí Because in the millennium, ìjọba ẹgbẹ̀rún it ọdún. is those who are faithful teachers here, those who impart to others here, that will come to the millennium and rule as king and priest. Àwọn tó bá bá May you àwọn be there arápín in Jesus' níbí. name. I say may you be there in Jesus' Àwọn name. tó bá bá àwọn arápín níbí tó fara mọ́ àwọn ará àwọn lájẹ́ olùkọ́ni nínú ìjọba ẹgbẹ̀rún ọdún Ọlọ́run Oh, wà you nípa àti know. ìpín níbẹ̀ lórúkọ Jésù. Faithful teachers will preach the gospel. Christ died according to the scriptures. He was buried according to the scriptures. He rose according to the scriptures.
Faithful teachers will teach that. ojúṣe àwọn olùkọ́ni tòótọ́ ni láti máa kọ́ni pé The Jésù Kristi implications of his death, the importance of the resurrection, the importance of the ascension of Christ to heaven, how it relates to our life. Faithful teachers will teach that. àwọn olùkọ́ni tòótọ́ àwọn tó jólóòtọ́ olùkọ́ni ojúṣe wọn ni láti máa kọ́ni pé Kristi wá sáyé ó kú àsìkò rẹ̀ gẹ́gẹ́ bí ìwé mọ́ ti wí àti àǹfààní ikú rẹ̀ ohun tí àjíǹde rẹ̀ tó jẹ́ fún wa olùkọ́ni tòótọ́ ojúṣe wọn nìyí láti kọ́ àwọn ènìyàn. Christ rebuked the Pharisees Jésù bá àwọn Farisí wí that they are falling apart. They have missed the whole thing because they don't understand the scriptures. pé wọ́n ti ṣìnà torí pé ìwé mímọ́ ò yé wọn. Why? Because they don't know that the whole scriptures from Genesis then to Malachi stands on only one person, Christ. The wọ́n center mọ̀ of the pé Holy láti Scripture. Genesis dé Málákì ẹyọ ẹnìkan ni Bíbélì ló ń When sọ̀rọ̀ you see nípa ti faithful ṣe teachers, Jésù. the only thing they see in the Bible is Christ. Christ. tá a bá ti rí olùkọ́ni tòótọ́ ohun ẹyọ kan tán nínú John Bíbélì chapter 5 òní verse Jésù. 39. The only ìwé Jòhánù person, orí karùn-ún the key, ẹsẹ̀ karùndínlógójì. the only person in the Bible, the only personality in the Bible ẹyọ ẹnìkan that, ṣoṣo tó wà nínú ìwé that the mímọ́. Bible talks about is who? Christ. Bíbélì ń sọ̀rọ̀ nípa rẹ̀ òní Only Jésù person Kristi. that the Bible talks about is Christ. ẹyọ Verse ẹnìkan 39. tí Jésù ń sọ̀rọ̀ nípa rẹ̀ ẹsẹ̀ Ẹ̀yin kọkàndínlógójì. wá ní ìwé mímọ́ Bẹ́ẹ̀ni, nítorí ẹ̀yin rò pé nínú wọn lé ẹ̀yin ó ní iyì tí kò ní pẹ̀kun bẹ́ẹ̀ni. ṣùgbọ́n wọ̀nyí sì lé àwọn tí ń jẹ́rìí mi. These are the ones that testify me. The only person in the Bible. It is not religion, not Kìí two ṣe of those. ẹ̀sìn. Christ, Christ, Jésù Christ. Jésù nìkan After the resurrection, lẹ́yìn àjíǹde you all know that gbogbo wa ló mọ eléyìí. in Luke chapter 24, ní ìwé Lúùkù orí kẹrìnlélógún verse 26, 27. Let's look at that. ẹsẹ̀ Before we go to ìkẹrìndínlọ́gbọ̀n sí 44, ìkẹtàdínlọ́gbọ̀n. wọ́n jẹ́ kí Kristi kí ó jìyà nǹkan wọ̀nyí Yes. kí ó sì wọ inú ògo rẹ̀ lọ. That's all the Bible. All revelations according to Brother Peter. gbogbo ìfihàn All that will bring gẹ́gẹ́ salvation. bí alàgbà The Pétérù sọ. suffering of Christ and the glory that will do what? That will follow. ìjìyà Jésù àti ògo tí yóò tẹ̀lé When you go to verse 44, 45. ní ẹsẹ̀ ìkẹrìnlélógójì sí àti Ó sì ìkarùndínláàdọ́ta. fún wọn pé Yes. wọ̀nyí lé ọ̀rọ̀ tí mo ti sọ fún yín nígbà tí èmi ti wà pẹ̀lú yín pé a kò lè ṣaláì mú ohun gbogbo ṣẹ tí a ti kọ nínú òfin Mósè àti nínú ìwé àwọn wòlíì àti nínú Sam nípasẹ̀ mi. Three things. All mẹ́ta. underlined though. When you talk of Mosaic law, tàbá ń sọ̀rọ̀ nípa òfin from Mósè Genesis down to call it Joshua. láti Genesis dé Joshua. When you now talk of the book of prophets, tàbá ń sọ̀rọ̀ nípa From ìwé àwọn Samuel wòlíì láti Samuel down to all the kìíní prophets. títí kan gbogbo àwọn When you wòlíì are tó wà talking of níbẹ̀. Psalms in the scriptures, tàbá ń sọ̀rọ̀ you nípa are talking of the book of Psalms, Sáàmù poetry. You are talking of maybe the book of Job. You are talking of Ìwé. Ecclesiastes, Proverbs, and so on. All those three categories, all of them have one thing in common: Christ. gbogbo oríṣi mẹ́tẹ̀ẹ̀ta Christ tí a pín Bíbélì sí crucified, yìí. Christ buried, Christ resurrection, Christ going to heaven, Christ coming to rule on earth, ikú Christ taking us to all eternity. That's all. ikú Jésù ìsìnkú rẹ̀ àjíǹde rẹ̀ àti ìpadàwá rẹ̀ láti wá mú wa jọba pẹ̀lú rẹ̀ ohun tí gbogbo wọn ń tọ́ka sí He lélẹ́yìí died for our sins Ó kú fún according ẹ̀ṣẹ̀ wa. to the scriptures. gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti God's wí. plan for man is to live forever in Christ. In ètò Ọlọ́run Christ. fún In ènìyàn Christ. láti wà títí láéláé nínú Remove Kristi. Christ from the scriptures, the scripture is nothing. ẹ yọ Kristi kúrò nínú ìwé mímọ́ ó dásán. So godly teachers will teach that. àwọn olùkọ́ni Godly leaders. àwọn ẹni God ìwà bí the Ọlọ́run prophet. àwọn ẹni ìwà bí Ọlọ́run ohun tí wọ́n ń kọ́ ní ilé Faithful yìí. teachers will teach that. àwọn olùkọ́ni tòótọ́ ẹ̀kọ́ wọn Wicked yìí. or false leaders àwọn ènìyàn búburú àbí àwọn adarí búburú. wicked or false leaders fleece the sheep. B on our Bible study outline. Fleece the sheep. Merriam-Webster's dictionary describes fleece as to strip of money or property by fraud or extortion, to charge excessively for goods or services,
àwọn wòlíì tàbí olórí tí ó jẹ́ ènìyàn búburú tí ó jẹ́ èké wọn a máa wá ọ̀nà láti jèrè ìjẹkújẹ lórí àwọn àgùntàn. ìwé ìtumọ̀ èdè òyìnbó túmọ̀ rẹ̀ wípé wọn a máa gbowó tàbí ohun ìní ní ọ̀nà jìbìtì àti èrè ìjẹkújẹ. wọn a máa díyelé wọn fún ohunkóhun tí wọ́n bá ṣe fún wọn. I read it again. Wàá bá mi tútù kà ní Yorùbá kan gbọ́. Àwọn wòlíì èké nìyẹn o. Those are the false prophets. They fleece. When they fleece the sheep, it means they strip the sheep of money Ẹni pé or property by fraud or extortion. wọn a máa They charge the sheep for the goods and services rendered for the sheep. They charge them àwọn wòlíì èké wọ̀nyí wọn a máa gbowó excessively. tàbí ohun ìní ní ọ̀nà jìbìtì àti èrè ìjẹkújẹ. wọn a máa díyelé wọn fún ohunkóhun tí wọ́n bá ṣe fún wọn. They charge the church for excessively. wọn a máa díyelé ìjọ For all ní the ìlọ́po goods ìlọ́po fún ohun gbogbo tí wọ́n bá ṣe. When you see that, know that shepherd is fake. tẹ́ ẹ bá ti rí irú eléyìí ẹ ti mọ̀ pé irú olùṣọ́ àgùntàn bẹ́ẹ̀ èké ni. 1 Timothy chapter 6, Timothy kìíní orí kẹfà verse 5. ẹsẹ̀ ìkarùn-ún rẹ̀. Let me not dabble too much by going to the book of the prophets. I will still read it on. 1 Timothy 6. Timothy kìíní orí kẹfà ẹsẹ̀ ìkarùn-ún. tí kò sí òtítọ́ nínú wọn Uh-huh. tí wọ́n ṣe bí ọ̀nà sí èrè ní ìwà bí Ọlọ́run. Èdè tí mo fẹ́ lò nìyẹn bá mi sọ òyìnbó ẹ̀. And constant friction between men of corrupt mind. These are men of corrupt mind. àwọn ènìyàn tí ọkàn wọn dìbàjẹ́. Who have been robbed of the truth Yes. and who think that godliness is a means to financial They gain. feel that doing the work of God, doing the will of God, is to gain material things. wọ́n ròyìn pé ṣíṣe ìfẹ́ Ọlọ́run ni láti kó ọrọ̀ jọ. If church members feel coming to the church is to be rich, tí ọmọ he's a fake believer. tí ọmọ ìjọba ròyìn pé wíwá sí ìjọ òun láti lọ́rọ̀ ni irú ẹni bẹ́ẹ̀ Fake èké believer. ni èké onígbàgbọ́ ni. If you're coming to Christ, it's Wíwá for sọ́dọ̀ Jésù things rẹ. only. Fake faith. Fake faith. Teachers, preachers, who now feel that the purpose of religion, the purpose of Christianity is to amass material things. It's a faith. olùkọ́ni It's a fake àbí oníwàásù tó bá ròyìn pé èrèdí téèyàn fi ń jó nígbàgbọ́ ni láti kó ọrọ̀ jọ It's èké false. nírú wọn. It's false. Paul said, avoid them. Avoid Paul them like a ní- plague. Avoid them like a plague. jìnnà sí wọn jìnnà rere sí wọn. Their heart is corrupt mind. pé ọkàn Corrupt wọn ti mind. dìbàjẹ́. Verse 10 and 11 of the same Timothy chapter 6. ẹsẹ̀ ìkẹwàá àti ẹsẹ̀ ìkọkànlá. Timothy kìíní orí kẹfà. gbòǹgbò ohun búburú gbogbo èyí tí àwọn mìíràn ń lépa tí a sì mú wọn sáko kúrò. They nínú will be ìgbàgbọ́. running. Those people, in fact, for you not to go out of faith is not to run after love of money. Don't be possessed. Don't be possessed with love of money. ẹnikẹ́ni tí ò bá fẹ́ kí ìgbàgbọ́ ó bọ́ lọ́wọ́ òun má jẹ́ kí ẹ̀mí owó gbé ọwọ́. For the love of money is a root Underline. of all evils. The love of what? Money. The love of what? ìfẹ́ owó. Of money. The root of all what? All evils. Evils. All evils. ibi gbogbo. So the moment a preacher or a man is possessed with that love, he will perpetrate evils. There is no wicked action that will not come from that person. nígbà tí ẹnikẹ́ni àbí oníwàásù Church oníwàásù member, anybody tẹ̀mí yìí bá ti gbé wọ̀ kò sígbà tí ò ní ìwà búburú tẹ̀mí with that love. irú ẹ̀mí ìfẹ́ owó bí eléyìí tó bá ti The gbé Bible wọ̀ didn't say, á hùwà ibi. the Bible did not say money is the root of all evils. So bíbélì ò sọ pé owó ni gbòǹgbò ohun búburú o. open your Bible and look at it. Did it say that? ṣé bíbélì sọ bẹ́ẹ̀? Did it say money is the root of all evils? ṣé ó sọ pé Did owó it say ni money is the root of all evils? ṣé ó sọ pé owó ni gbòǹgbò ohun The búburú? love of what? Of money. ìfẹ́ owó. The love of what? Money. ìfẹ́ owó. And some will run after that love.
àwọn kan wọ́n máa sátẹ̀lé Some will ìfẹ́ owó pursue yìí. that law. àwọn kan máa sátẹ̀lé And ìfẹ́ those owó who yìí. pursue it will go away from faith. àwọn tó bá sì ń lé ìfẹ́ owó yìí wọ́n á sọ ìgbàgbọ́ They nù. will drop Christ wọ́n á sọ Jésù nù. because the two of them cannot go together. torí àwọn méjèèjì ò lè There rí is no papọ̀. relationship between Mammon and God. kò sí àṣejá papọ̀ tó wà láàrin Mámónì I said àti this in my Ọlọ́run. previous lecture. So they will. Paul said, some run after this love of money. Pọ́ọ̀lù ní ọ̀pọ̀lọpọ̀ And ló ń they now sátẹ̀lé swap. ìfẹ́ owó yìí. They now go astray from the faith. wọ́n sì ṣìnà kúrò nínú ìgbàgbọ́. They bury themselves alive. wọ́n sin ara wọn You are láàyè. reading the Bible. For the love of money is a root of all evil. Yes. It is through this craving that some have been led astray. Look at that language. Through this what? Craving. Craving. You crave after it. You will be led astray. You will go away. ọkàn rẹ̀ ń Devil fà will sí ní gbogbo possess ìgbà. Some Yes, people you are eager near. for money. Huh? Some people eager for money. They eager for money. wọ́n ń tiraka nítorí owó láti ní. You are reading. And some, by longing for it, have been led astray and have wandered from the faith. May you not wander away. Amen. May ẹ̀ẹ́dì you jáde not be kúrò led nínú astray. ìgbàgbọ́. Amen. Particularly in this end time. pàápàá jùlọ lópin ọjọ́ When wọ̀nyí. economy is becoming difficult. nígbà tí ètò okòwò In our lé land, there is poverty. òṣì wà lórí ilẹ̀ yìí nítòótọ́. And so people can crave for money. ó wá rọrùn fún àwọn When ènìyàn you láti begin máa to làkàkà crave for láti money, lówó. you will go out of faith. tó o bá ti ń làkàkà tó lòdì láti lówó ó ṣeé ṣe kí ìgbàgbọ́ bọ́ lọ́wọ́ irú ẹni bẹ́ẹ̀. Faith is not coming to church. It's not prayers. It's not prayers. It's not just you praying or even fasting. May God help us. 2 Corinthians Kọ́ríńtì kejì chapter 2 orí kejì and verse 17. ẹsẹ̀ ìkẹtàdínlógún. 2 Corinthians Kọ́ríńtì kejì chapter 2. orí kejì. nítorí àwa kò dàbí àwọn ọ̀pọ̀lọpọ̀. For we are not like so many, Yes. Bá ọ̀rọ̀ Ọlọ́run jẹ́. like others are making a trade of or peddling God's That's word. the language. Making a trade. False teachers make a trade of the word of God. They commercialize the gospel. àwọn olùkọ́ni èké They make a trade wọ́n of the ń fi word ọ̀rọ̀ of God. Ọlọ́run ṣòwò. Paul said we are not like that. Pọ́ọ̀lù ní You will know àwa the kò rí commercial bẹ́ẹ̀. preachers. ẹ mọ You will àwọn know tó ń them fi because, like I àwọn said, oníwàásù tó they jẹ́ pé ọ̀rọ̀ Ọlọ́run exhort- fi ń ṣòwò. They exhort and they demand money for everything. wọ́n máa ń lọ́ni lọ́wọ́ gbà ní tiwọn wọ́n máa ń béèrè owó I've fún said ohun it gbogbo and tán I bá continue ṣe. to say it. mo ti máa ń sọ ọ́ màá sì máa It is tẹ̀síwájú not láti sọ. wrong. It is part of the gospel for you to give to promote the ministry. ara ìhìn rere ni fún ọ láti fi sílẹ̀ In láti fact, mú kí ìhìn rere tẹ̀síwájú. You may remain a beggar. You may remain a beggar if you don't give as a believer to the cause of the gospel. ó ṣeé ṣe kí ẹnikẹ́ni wà ní ipò ìtọrọ tí ò bá fi sílẹ̀ fún iṣẹ́ ìhìn If rere you don't give tàbí sufficiently, ìtẹ̀síwájú. you won't enjoy Christ. You won't tó o enjoy bá it. fi sílẹ̀ fún Jésù ó ṣeé ṣe kó o má gbádùn rẹ̀. If you don't give sufficiently as you should give, tó o bá fi sílẹ̀ bó bá ti yẹ kó o fi sílẹ̀ ó ṣeé ṣe kó o má gbádùn Jésù. you make more progress the more you give to the gospel. bó o bá ṣe ń fi sílẹ̀ fún iṣẹ́ ìhìn rere wàá máa tẹ̀síwájú sí i. If you don't give to help others in the ministry, you can't make progress. tó o bá fi sílẹ̀ láti ran àwọn ènìyàn lọ́wọ́ nínú iṣẹ́ ìhìn rere o ò lè tẹ̀síwájú bó In ṣe fact, yẹ. you will be groaning. wàá máa There are so many things that will come to you that cannot come to you. wàá máa kérora àwọn nǹkan You will be blocking tí your ò yẹ kó blessing. wá lá máa wá bá ọ wàá máa dínà ìbùkún rẹ. You block yourself. And if you, because in fact, you can't even claim that you have the love of Christ because, like I said, o ò tiẹ̀ lè sọ pé o there are nífẹ̀ẹ́ Jésù two gan. things that demonstrate love. mo máa ń sọ ohun méjì ló ń fi ìfẹ́ hàn. Number one, ìkíní forgiveness. ìdáríjì. When you forgive somebody and you don't have bitterness against anybody, tó o bá you won't dáríjì talk evil ẹnikẹ́ni of that person. tó o ní ìkorò sínú sí ẹni bẹ́ẹ̀ You won't talk evil of him. o ò ní You will sọ̀rọ̀ say- ibi nípa rẹ̀ o ò you ní will kórìíra share- rẹ̀. you will share what you have. You will share good things with that person. wàá bá pín pẹ̀lú ohun tó o ní. Giving will follow when there is no bitterness, when your mind. ìfúnni á wá tẹ̀lé nígbà tí o bá ti sí ìkorò ọkàn. We know that you forgive when you relate. àmọ́ yìí pé o dáríjì You nígbà don't tó o bá relate, you don't forgive. tó o bá ń darapọ̀ mọ́ àwọn ará tó ń We tẹ̀jọ́ ń will be sọ̀rọ̀ offending papọ̀. ourselves daily. The mark of Christianity is forgiveness.
what do I call a máa ṣẹ́ra wa lójoojúmọ́ ṣùgbọ́n it? àmì onígbàgbọ́ ni The ìdáríjì. mark of love is what? àmì ìfẹ́ òun ni ìdáríjì. The mark of what? The mark of love is what? àmì ìfẹ́ òun ni ìdáríjì jẹ́. Real forgiveness and forgetting. kó dáríjì kó sì When it gbàgbé. happens, you relate. You relate. tí ìyẹn bá ti ṣẹlẹ̀ You flow. wàá bá àwọn ará sọ̀rọ̀ wàá You can súnmọ́ flow. wọn. You flow. It is vertical, horizontal. You flow to God. You flow to people. ìwọ àti ọlọ́run ìbárẹ́pọ̀ á wà láàrin ìwọ ọlọ́run á wà láàrin ìwọ àti ènìyàn. And it will not be difficult for you to give. kò ní ṣòro fún ọ láti fúnni. Human beings, the odd things. ṣe lènìyàn máa ń fẹ́ pa nǹkan mọ́ra. The moment you odd, Bíbélì Yorùbá ni ó ní kìkì sí àìní, kò tó, kò dẹ̀ ní tó, kì í ṣe. result in lack and it can't be sufficient. So we are not saying that when you see ministers of God that encourage giving that they are false Christians. That's not what I'm saying. ohun tí à ń sọ kọ́ ni wípé tá a bá rí ìránṣẹ́ ọlọ́run tó ń ràn wá lọ́wọ́ pé ká fún ni kì í ṣe pé bẹ́ẹ̀ irú wọn là ń pè ní wòlíì You are now èké. saying you are now exhorting people. You are ṣùgbọ́n forcing ohun tí à ń people. sọ ni wípé ẹ̀ ń lọ́ni lọ́wọ́ gbà ẹ̀ ń díyelé ni You are charging ẹ̀ ń fi people. tipátipá You are gbowó. coercing them. You can even force them to go and borrow money. ẹ lè sọ wípé kán lọ yáwó. You sell prayers. You pay for prayers. You pay for prayers. pé kán máa sanwó fún àdúrà. You pay for so many things. Those ẹ sanwó fún ọ̀pọ̀lọpọ̀ commercializing the nǹkan ministry. wọ́n ti sọ di kán máa fi jẹun. I only deliberately digress because many of us take it for granted. It is not. It is to your own good. It's for your own good when you give to the cause of the gospel. Some of us feel ọ̀pọ̀lọpọ̀ wa kà á sí pé ká fi sílẹ̀ fún ìhìnrere. journey to heaven is free. God doesn't take anything from you, but God wants you to reciprocate. ọ̀nà sí ọ̀run Reciprocate. ọ̀fẹ́ ni ní tòótọ́ ọlọ́run kò di ẹrù lé wa lórí ṣùgbọ́n ọlọ́run fẹ́ ká ṣe. Like he told Peter, do you love me? bó ṣe ń sọ̀rọ̀ fún pétérù pé ṣé o fẹ́ mi ṣé o fẹ́ mi Feed my sheep. bọ́ àwọn àgùntàn Do mi. you love me? tó o fẹ́ Relate mi with my sheep. Take care of the brethren. tọ́jú Take care àwọn of the arákùnrin ministry. tọ́jú That's iṣẹ́ ìránṣẹ́. the proof of love, the proof of Christianity is love. Ẹ̀rí- And that love you feed. ẹ̀rí pé a jẹ́ onígbàgbọ́ òun ni Spend your ìfẹ́ life. nínú Like Paul ìfẹ́ said, I will spend, and À á I lo will ayé spend my wa. life, and I will spend my money. à á lo ayé wa à á lo owó wa fún àwọn ará àti fún ìtẹ̀síwájú ìhìnrere. Like our brother Paul will tell us, it is the love of Christ that constrains us. In other pé words, it ìfẹ́ propels Jésù us. ló ń rọ̀ wá. Thank you. It propels us. It ìfẹ́ Jésù motivates ló ń us. rọ̀ wá òun ló ń Moves wá us lọ́kàn to sókè action. òun ló ń tì wá láti gbé ìgbésẹ̀. You are reading verse 17, 2 Corinthians chapter 2. Both Yoruba and English. That's where I've stopped. nítorí àwa kò dàbí àwọn ọ̀pọ̀lọpọ̀ tí ń ba ọ̀rọ̀ Ọlọ́run jẹ́. Translation kan ní àwọn tí ń fi ọ̀rọ̀ Ọlọ́run ṣòwò jẹun. Bíbélì kan wí bẹ́ẹ̀. For we are not, like Yes. so many, like hucksters, making a trade-off, peddling God's words, short-changing and adulterating the divine mercy. Oh my God. Surcharging and adulterating the divine message. Complete the Yoruba. ṣùgbọ́n bíi nípa òtítọ́ inú ṣùgbọ́n bíi láti ọ̀dọ̀ Ọlọ́run wá níwájú Ọlọ́run lè àwa ń sọ̀rọ̀ nínú Kristi. But like men of sincerity and the purest motive, as commissioned and sent by God, we speak His message in Christ the Messiah in the very sight and presence of God. Thank you very much. I will refer to Ezekiel 34. ìwé ìsìkẹ́lì orí Ezekiel 34 is prophetic. ó jẹ́ àsọtẹ́lẹ̀. God was talking to the shepherds of Israel. ọlọ́run bá àwọn olùṣọ́ àgùntàn Ísírẹ́lì sọ̀rọ̀. Their error was that they didn't feed the sheep àṣìṣe wọn ni wípé wọn ò bọ́ àwọn àgùntàn. and they were feeding themselves, wọ́n bọ́ ara wọn. not caring for the flock of God. wọn ò bójútó. And Agbo God now decided to Ọlọ́run. bring his own shepherd. ọlọ́run wá pinnu nínú ọkàn rẹ̀ láti mú olùṣọ́ àgùntàn tirẹ̀ wá. So according to Ezekiel prophecy, gẹ́gẹ́ bí they àkọsílẹ̀ exhort ìwé the ìsìkẹ́lì church, they yìí. force them, coerce them, wọ́n ń lọ wọn lọ́wọ́ gbà. demand from them, wọ́n ń béèrè. strip them of what is
they should use. wọ́n gba ohun ìní wọn tó yẹ kán lò fúnra wọn lọ́wọ́ wọn. Let's read a little bit of it. Let's read a little bit of ẹ it. jẹ́ ká ka díẹ̀ níbẹ̀ ìwé ìsíkẹ́lì orí kẹrin 34. lélọ́gbọ̀n. 34. And the word of the Lord came to me, saying, Son of man, prophesy against the shepherds of Israel. Prophesy and say to them, even to the spiritual shepherds, thus says the Lord God, woe to the spiritual shepherds of Israel, who feed themselves. Should not the shepherd feed the sheep? May God not be against you in Jesus' name. ọlọ́run Amen. yóò ti wà lórúkọ jésù. You eat the fat, you clothe yourself with the wool, you kill the fatlings, but you did not feed the sheep. Like That I is- said, it is not wrong for shepherds to be catered for, get them dressed to wear, give them cars to ride, but your primary duty is to feed the sheep. kì í ṣe ohun tó lòdì ká tọ́jú olùṣọ́ àgùntàn ká raṣọ fún wọn àbí ká fún wọn ní nǹkan. And Ṣùgbọ́n your ojúṣe- coming primarily is not to exalt the church for your own benefit. kì í sì ṣe ojúṣe olùṣọ́ àgùntàn láti lọ́ àwọn When you àgùntàn lọ́wọ́ feed gbà. the church, naturally to reciprocate. tirẹ̀ ni kó bọ́ àwọn ìjọ náà á sì san án padà fún un. If the church does not reciprocate, tí wọ́n bá they san án padà fún. too will be suffering. àwọn náà wọ́n á máa jìyà. Paul concluded it in Galatians chapter 6. Paul sọ bẹ́ẹ̀ nínú ìwé Where he Gálátíà orí said, kẹfà nígbà tó sọ wípé Those who are being taught the word, àwọn tí à ń kọ́ ní ọ̀rọ̀ náà all good things for the teacher. wọ́n gbọ́dọ̀ pèsè ohun rere gbogbo fún In olùkọ́ni. other words, teach, first teach. ìyẹn ni wípé olùkọ́ni gbọ́dọ̀ kọ́kọ́ kọ́ ni Sending them, rù wọ́n lọ́kàn sókè Relay fi with wọ́n them. lẹ́sẹ̀ fẹsẹ̀ wọn múlẹ̀ Relay with bá them. wọn rẹ́pọ̀ lift them up. gbé wọn sókè They will reciprocate. àwọn náà wọ́n á They wá will san do án padà something wọ́n á about the ṣe ministry. nǹkan kan. But if God is investing in you and you don't invest in the ministry, then you will be judged. ṣùgbọ́n tí ọlọ́run bá ń fún wa ní nǹkan táwa náà tá a fi nǹkan sínú iṣẹ́ ìrere ọ̀hún God àjẹpẹ́ is irú ẹni bẹ́ẹ̀ investing on àgbà. us every day. ọlọ́run ń Teacher. pín nǹkan sínú wa lójoojúmọ́ Our nípasẹ̀ àwọn duty olùkọ́ni. also to invest. ojúṣe tiwa náà ni Some are láti being gbé nǹkan sínú ayé àwọn tempted. Some olùkọ́ni. ministers are being tempted because when you have been investing in the church, you are investing in the church, and the members of the congregation are looking the other way. Some are being tempted to find means of charging the church. ìdánwò àwọn Don't be olùṣọ́ tempted to charge the church. God will take care of you. àwọn olùṣọ́ àgùntàn á máa la ìdánwò kọjá lọ́pọ̀lọpọ̀ ìgbà nígbà tán bá kọ́ àwọn ọmọ ìjọ táwọn ọmọ ìjọ ń wo bòmíràn tí wọn ò wojú wọn wọn á wá di pé àwọn náà fẹ́ máa tagbọ́n láti lè pawó. God will take care of you. ọlọ́run á tọ́jú rẹ By my lórúkọ own Jésù. personal experience, I know God will take care of you. nínú ìrírí tèmi gangan fúnra rẹ mo mọ̀ pé ọlọ́run á tọ́jú wa. No minister will go without his own period of trial. kò sí ìránṣẹ́ ọlọ́run tí ò ní àkókò ìpèníjà tirẹ̀. Like God took Israelites in the wilderness. bí ọlọ́run ṣe mú àwọn ọmọ ìsírẹ́lì He láàbí ìjà gave them manna ó fún wọn ní mánà so that he wants to know what is in their mind. láti lè mọ ohun tó wà nínú ọkàn wọn. Some of you will pass through manna period, ọ̀pọ̀lọpọ̀ wàhálà àkókò ìgbà mánà kọjá but remain faithful to your calling. ṣùgbọ́n kájọ́ lóòótọ́ sí ìpè wa. God will take care of you. ọlọ́run á tọ́jú wa. God will take care of you. ọlọ́run á tọ́jú wa. In your business, you will pass through manna period. nínú okòwò wàhálà àkókò ìgbà mánà kọjá. In your family, you will pass through manna period. bákan náà nínú ẹbí You wa. know God's purpose. He wants to know two things, two objectives. èrèdí He méjì wants to lọ́lọ́run know ṣe ń what ṣe is in your bẹ́ẹ̀. mind. ó fẹ́ mọ ohun tó wà nínú ọkàn wa. Number two, he wants you to Kejì. know that man does not live by what? Bread alone. ó fẹ́ ká mọ̀ yìí pé ènìyàn kò wà nípa àkàrà nìkan. Your good will come from God. rere tiwa ti ọ̀dọ̀ You ọlọ́run know, wa. when you are in difficulty, you will bring out what is in your mind. ṣé ẹ mọ̀ pé téèyàn bá wà nínú ìṣòro ohun tó wà lọ́kàn rẹ̀ á jáde. Like when the Israelites were eating manna, they say, only this nígbà táwọn manna. ọmọ Ísírẹ́lì ń jẹ mánà We nínú want to aginjù go back to Egypt. wọ́n ní mánà nìkan We ni remember àwa fẹ́ padà God. sí We Íjíbítì. believe if I'm an unbeliever, I could do better than this. àrántí àlùbọ́sà àrántí eléyìí tó bá jẹ́ bẹ̀ la wà bá ṣe jù báyìí lọ. For instance, fún àpẹẹrẹ if somebody was a fraudster before becoming a Christian, tí ẹnìkan bá jẹ́ ọ̀daràn àbí bóyá No, fraudster. aluni ní jìbìtì Thank you very oníjìbìtì kó di he will be onígbàgbọ́ tempted. ìdánwò àdébá. He will get to a point, he will look for money to buy biscuits. He can't get money to buy á biscuits. tó ìkòríta kan tá a wá owó láti ra nǹkan ìpanu lásán God tí ò ní wants to rí. know whether he will go and practice that thing again. ọlọ́run á fẹ́ mọ̀ bóyá ó fẹ́ bóyá padà sínú jìbìtì nílùú rẹ̀ If he àti can bẹ́ẹ̀ pass kọ́ through that test, ṣùgbọ́n tó bá lè là á kọjá God will bless him. ọlọ́run á bùkún.
God will bless you. ọlọ́run á So bùkún wọn. whatever you have passed through, God will ohunkóhun test tá a your bá ń là mind. kọjá lónìí ọlọ́run á dán wa wò. Some of you love fashion too much. ọ̀pọ̀lọpọ̀ wa fẹ́ràn afẹ́fẹ́ As yẹyẹ. unbelievers, some of you, whatever money you have, clothes. nígbà tá a sì jẹ́ aláìgbàgbọ́ gbogbo owó tá a bá God ní will take you to a aṣọ ni period aṣọ you ni may not be able ṣá. to buy clothes. ọlọ́run á mú wa la ìkòríta kọjá débi pé àti rówó raṣọ gan-an dogun. God wants to know your mind. ọlọ́run fẹ́ mọ ọkàn rẹ. Are you listening to me? ṣé ẹ̀ ń gbọ́ mi? Some of you love food. ọ̀pọ̀lọpọ̀ wa fẹ́ràn oúnjẹ lọ́pọ̀lọpọ̀. You will get to a point that God will give you manna. a tó ìkòríta kan tọ́lọ́run á fún wa ní mánà. That to get your delicious food will be difficult. pé láti rí oúnjẹ tó dùn láti jẹ́ àdógún ọlọ́run fẹ́ mọ ọkàn wa nírú Your àkókò bẹ́ẹ̀. delicious food may be absent from the àwọn oúnjẹ tó dùn yẹn kò wá ní sí nírú àkókò That's bẹ́ẹ̀. God training you. ọlọ́run ń kọ́ wa ni. But if you stand, ṣùgbọ́n tá a bá lè you dúró will move to the next level of blessing. a gbé wa lọ sí ìpele ìbùkún mìíràn. So what I only digress to prove to us that there are some people are genuine teachers. mo kọ yàbàrà láti lè fìdí rẹ̀ múlẹ̀ yìí pé àwọn olùkọ́ni tòótọ́ wà ṣùgbọ́n Who are tempted because of tí ìdánwò circumstances. dìde sí wọn torí And ipò at tán wà. the same time, I want you to realize that mo fẹ́ ká mọ̀ bákan náà. it is not out of place for you congregation or for we congregation to take care of ministers, teachers, people of God taking care of the ministry. pé kì í ṣe ohun tó lòdì fún ọmọ ìjọ láti tọ́jú àwọn alàgbà àwọn adarí ìjọ àti iṣẹ́ ìránṣẹ́. May God help us. ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. May God help us. ọlọ́run á ràn wá lọ́wọ́. I say, may God help us. mo ní ọlọ́run á ràn wá lọ́wọ́. In Philippians 3, let me hear from nínú Brother ìwé Paul. Fílípì orí kẹta As I've said, I don't want to dwell too much into the OT. Philippians chapter 3, Fílípì orí kẹta let's read verse 17, ẹsẹ̀ 18, and 19. kẹtàdínlógún sí Ará. kọkàndínlógún. Yes, ẹ jùmọ̀ sí àfarawé mi. that's our apostle. Follow me. Apostoli wa nìyí. Take me as your example. ẹ rí mi gẹ́gẹ́ bí àpẹẹrẹ yín. There are people that you can't follow. àwọn kan wà tí ò ṣeé ṣàpẹẹrẹ. So, tí ò Brother ṣeé Paul is tẹ̀lé. a good example for any minister of the New Testament. alàgbà Pọ́ọ̀lù jẹ́ àpẹẹrẹ rere fún ìránṣẹ́ ọlọ́run kí ìránṣẹ́ ọlọ́run nínú májẹ̀mú tuntun. You are reading the Bible. Ará, ẹ jùmọ̀ sí àfarawé mi. Together follow my example Yes. ẹ sì ṣe àkíyèsí àwọn tí ń rìn bẹ́ẹ̀. and observe those who live You after the will, pattern you we will have set for see you. men of God today whose life are patterned towards the apostolic ministry. ẹ̀rí Make àwọn them your model. ẹ̀rí Let àwọn them be ìránṣẹ́ your pattern. ọlọ́run Let them be your mentor. lónìí tó jẹ́ pé ìgbé ayé wọn ìhùwàsí wọn bíi ti àwọn àpọ́stélì ní The way irú they àwọn operate ẹni their bẹ́ẹ̀ kó ministry. jẹ́ àwòkọ́ṣe wa. Paul said, look at those, they should be followed. So pé in irú other words, àwọn ẹni bẹ́ẹ̀ ló yẹ láti tẹ̀lé. there are two categories of men of God. ìyẹn ni wípé oríṣi ìránṣẹ́ ọlọ́run There are méjì ló wà. people that follow the examples of the apostles àwọn kan wà tó ń tẹ̀lé àpẹẹrẹ àwọn who are not àpọ́stélì covetous. tí wọn lójú They are kòkòrò not exploiters. wọn kì í ṣe They lálọ́ni lọ́wọ́ gbà teach the truth. òtítọ́ ni wọ́n ń There kọ́. are others àwọn mìíràn tún wà whose belly is their tó God. jẹ́ pé ikùn wọn ni ọlọ́run How do we wọn. know that their belly is their God? Read báwo the la Bible. ṣe mọ̀ pé ikùn Read wọn the ni Bible. ọlọ́run You are wọn. reading. You are reading. àní bí ẹ ti ní wa fún àpẹẹrẹ. Yes. nítorí ọ̀pọ̀lọpọ̀ ní ń rìn nípasẹ̀ àwọn ẹni tí mo ti wí fún yín nígbàkúgbà àní tí mo sì ń sọkún bí mo ti ń wí fún yín nísinsìnyí pé ọ̀tá àgbélébùú Kristi ni wọ́n. For there are many of whom I have often told you, and now tell you even with tears, who walk, live as enemies of the cross of Christ. The way they walk, the way they live, ìrìnsí wọn makes them bí ayé wọn. what? Enemies of the cross of wọ́n Christ. jẹ́ ọ̀tá Enemies Jésù. of what? Of the cross of Ọ̀tá. Christ. Why are they enemies? You are reading. ìgbẹ̀yìn ẹni tí í ṣe ìparun. They will perish. May you not perish. ẹ̀ ní ṣègbè lórúkọ Jésù. Anybody who is an enemy of Christ, of the cross of Christ, will perish. ẹnikẹ́ni tó bá ti jẹ́ ọ̀tá àgbélébù Jésù. Whose ẹni life irú ẹni doesn't bẹ́ẹ̀. preach the gospel. kí ayé irú ẹni bẹ́ẹ̀ ò wàásù Whose ìrere. actions does not preach the gospel. ìhùwàsí wọn ò wàásù Whose ìrere. teaching doesn't preach the gospel. ẹ̀kọ́ wọn ò wàásù ìrere. Whose preaching, whose life negates the cross. ẹ̀kọ́ wọn ìgbé ayé wọn ó lòdì sí You are reading. àgbélébù. You are reading. ikùn ẹni tí í ṣe ọlọ́run wọn. Why? Their stomach is what? Their God. God. How do we know? àti ògo ẹni tí ó wà nínú ìtìjú wọn. They glory what they are glorying in today
will bring shame in future. ohun tán fi ń ṣògo lónìí ìtìjú ló máa mú wá lọ́jọ́ You will see iwájú. what they are glorying in. What they are glorying in today, ohun tán fi ń what they ṣògo are using lónìí today as testimony, tó jẹ́ ẹ̀rí will wọn. bring shame to them tomorrow. òun náà ló máa mú ìtìjú bá wọn lọ́jọ́ iwájú. May your life not be disgraced. ayé rẹ ò ní jẹ́ I ayé said ìtìjú you lórúkọ wouldn't end Jésù. your life in disgrace. mo ní ò ní parí ìrìn àjò rẹ sínú ìtìjú. What they are using today as testimony, what they are glorying today will bring shame tomorrow. ohun tó jẹ́ ògo wọn tán fi ń gbéraga lónìí Underline, ìtìjú ló máa mú bá wọn their lọ́jọ́. stomach is what? They are glorying. jẹ́ kó yé wa pé How ipò do wọn we ni know? ọlọ́run wọn Yes. báwo la ṣe mọ̀. àwọn ẹni tí ń tọ́jú ohun ayé. Jẹ́ ìgbẹ́ yẹn. O tí kà tán lóyìnbó. They are doomed, and their fate is eternal misery. Their God is their stomach, their appetite, and their sensuality. And they glory in their shame. Ó ṣàlàyé ẹ̀ dáadáa. Ó ṣàlàyé nǹkan ara ikùn wọn. Carnal Nǹkan tí wọ́n fẹ́, their belly, nǹkan máa lò, what they nǹkan need, máa jẹ, what to nǹkan use, fẹ́ what ní láyé. to eat, what they Ìyẹn want to ni have in this priority world. wọn, ìyẹn That ni is testimony wọn. that is their priority Wọ́n máa and wọ́n even máa their wọ́n máa testimony. parun. They will eventually ruin. Who set their minds on earthly things? Gbogbo ibi tí wọ́n gbọ́kàn sí nǹkan kẹ́ni. Èyó. They are heartily minded. Èyó. Àlá wọn orí ẹ̀ ni. Their dream, Ẹran wọn orí their ẹ̀ ni. vision, Ẹ̀kọ́ wọn orí ẹ̀ ni. doctrine is on that. Ìgbọ́n bá dẹ̀ ló fún 200 years. Kí And náà when ṣe they máa ṣe use wọ́n? it for some time, Kò ní and they dìgbà yẹn delay. nígbà tí ìtìjú àtẹ̀gàn máa bá wọn nínú It is not even up to that level Yàtọ̀ sí tọ̀run. before shame came upon Wọ́n á them dán ní or yẹ̀yẹ́ come upon kalẹ̀ them. sínú ayé. Apart from that of heaven, they become another thing in this world. Ẹ má ṣì mí gbọ́ o. Don't misunderstand my message. Paul sọ pé tẹ́ bá ti ṣiṣẹ́ Olúwa ẹ̀ ní kọ́lé o. Paul didn't say if you do the work of God that you Every- won't have house, you will build láyà. house, you have Ẹ wife, rí nǹkan husband, ayé lò. and you will use Wọ́n kì things í of ṣe this ohun tí ẹ world. gbé sọ́kàn tó jẹ́ pé orí ẹ̀ lẹ dojú ẹ̀ kọ́kọ́. But not what you have in mind that is the focus of your teaching. àti mówó wá. That is the procedure of getting money, Ọ̀tá or way of àgbélébù. getting money. Kí ni mo pè? They are enemy of the cross. When you go to the cross, Tá a when bá you ti lọ talk síbi about Christ, àgbélébù, you tá a talk sọ̀rọ̀ nípa about Jésù, resurrection, tá a sọ̀rọ̀ nípa money will jíǹde, come, money will owó come. á wá. Ọlọ́run tó ń fún lóhun gbogbo láti lò, ó máa God fún that lóhun láti lò. gives everything for us to use. Àwọn Will ẹsẹ̀ give tí mo you. fi ń jọ́sìn nìyẹn. Those are the Òun ló verses máa I ń fún yàn use. lóhun gbogbo láti kéde. God will give you everything to Ew. use. Ó gbọ́dọ̀ fún ọ láti lò. He must give them. Kí ló fẹ́ lò tó ò ní rí? What do you want Bọ́ to sínú do? ìrere. Come to the gospel. Bọ́ sínú ìrere. Just Máa come to the ṣiṣẹ́ lọ. gospel. Má rò pé bóyá Ọlọ́run ò rí ọ. Continue working. Don't think that God Tó didn't fẹ́ see lò you. yẹn. That wàá thing that you lò ó, want to use, á tún kù. you will use it and you will have surplusity of it. Wọ́n á dán wò. Though they Bóyá will be olójú tried. kò ní ọ. Maybe you are covetous. Wọ́n á jù sí Ọlọ́run agbójú sẹ́gbẹ̀ẹ́ o. God will give it to you and look sideways. Á mọ̀ bó ṣe máa lò. Tó You bá will know lò how you dáadáa, use it. wàá gbà sí. If you use it well, then you will have more. Ó lè ṣe 5,000 wọ́n jù sí Ọlọ́run Maybe agbójú you are sẹ́gbẹ̀ẹ́. given just Wọ́n tẹ̀ ní fún ọ ní 5,000. 100 naira. You can be given just 100 naira. 5,000 ó yá gbà Ọlọ́run agbójú sẹ́gbẹ̀ẹ́. Take this Owó 5,000 rẹ̀ and kọ́ bá ti you lò click to dáadáa read. 10,000 bọ̀. If you use Tó it bá ti lò wisely, dáadáa 20 bọ̀. another one is Tó coming. bá ti lò dáadáa 15 bọ̀. You use them Mílíọ̀nù bọ̀ judiciously ó ti mọ̀ pé wàá lò dáadáa. because God knows you will use it wisely. Mọ̀ pé wàá lò dáadáa. Bẹ́ẹ̀ tó o lò dáadáa, o ò But lò dáadáa. you misuse it. O ò lò láti ránṣẹ́ òun lọ́wọ́. You don't use it to O ò lò help láti ran ẹlòmíì his lọ́wọ́. work or to help others. Ọkàn rẹ̀ á kún fún àjẹkì. Your mind will be starved of greediness. Àbẹ́ mọ̀ pé téèyàn bá ń jẹun jù sá. Tó bá Don't ń you jẹun know sá. when you overeat Kó or máa you eat, ṣàìsàn. you are greedy. Eating always, you'll be sick. Òun náà ṣe é ké gbogbo ilé ayé ká máa ṣe exercise. That is why they Tó bá were jẹun saying we should be jíjẹ ń exercising our pani. body. Food do kill. Àwọn èèyàn tó ń dáyẹ̀tì inú ayé lónìí pọ̀ gan. Those who are Dáyẹ̀tì dieting gan. today, there are so many in the world. May God help us. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Màá pàpà ká Málákàì sọ̀rọ̀ kan nípa wọn tí mi ò ṣe láìka. Malachi said something about them. Malachi chapter 3 Ìwé Malachi orí verse 10 to kẹta 11. ẹsẹ̀ ìkẹwàá sí According to kọkànlá. this writer, he said, avoid leaders whose objective is to use the flock
to serve their own interests, to meet their own end needs. Prophet Micah called them judges who judge for reward, priests who teach for hire, and prophets who divine for money. Malachi 3. ẹ jẹ́ kí a yẹra fún àwọn Micah, not Malachi. olórí tàbí Micah. wòlíì tí ó jẹ́ pé gbogbo èròǹgbà ọkàn wọn kò ju pé kí wọ́n lọ agbo àgùntàn láti tẹ ara wọn láti tẹ ara wọn lọ́rùn. Wọ́n ń lo agbo àgùntàn láti tẹ ara wọn lọ́rùn nípa ohun tí ó yá àti àwọn wòlíì tí ń ṣe nípa ohun tí wọn yóò lò. Wòlíì Míkà sọ pé wọ́n ní àwọn onídàájọ́ tí ń ṣe ìdájọ́ nítorí èrè, àwọn àlùfáà tí ń kọ́ni fún ọ̀yà àti àwọn wòlíì tí ń sọ tẹ́lẹ̀ fún owó. Àwọn àlùfáà tó jẹ́ pé owó oṣù wọn ni wọ́n jókòó tì nínú iṣẹ́ ìránṣẹ́. The priests àwọn that onídàájọ́ feed their kẹ́ẹ̀bá ti wages. fún wọn ní sọ̀rọ̀. The judges when there is no money, or the judge when there is no money they won't Òun sọ lóru talk. nígbà tí oníwàásù fẹ́ lọ ṣèsọjí níbì kan tó pe That was what I was talking about when a preacher was going to preach Mo somewhere fẹ́ wá ṣe wàásù ní Iléṣà. Ẹ̀yin kan ẹjọ́ mo fẹ́ ṣe wàásù. he went to Àwọn kan Cannes kọ́kọ́ pèsè pàdé. and they called the man to a meeting. Wàá kọ́kọ́ tọ́jú wa ná. You first of all take care of us. Nígbà tí wọ́n bá bọ́ sọ́dọ̀ ọ̀ka ò fẹ́ ṣe sọjí fálá ìgbàgbọ́. You want to preach to the unbelievers. O ti kọ́kọ́ ná bíi 200,000 You spend fún àwọn about olórí ìjọ. 200,000 or more. Táwọn olórí ìjọ bá Church ti owó yẹn leaders. lọ́wọ́ ẹ̀. If the church leader didn't take Wọ́n that, wá dẹ̀ sọ fún ẹ pé musọ́ni ṣòro mo lọ́mọ mi kan fún wọn ó lóun fún wọn ní 70,000 wọ́n sọ pé kí náà fẹ́ kàn fi ṣe wọ́n dowó ẹ̀lú láyà pé kò ra káàdì. one of my friends gave them, or my son in the Christ gave them 70,000, and they said it's not even up to buy credit card. Mo náà ní kò ṣe. It's not even up to use to buy credit card. Ó sọ fún mi ó lóun lọ ṣètọ́jú òun ó ní bọ́n ṣe ṣe ó lóun lọ ṣètọ́jú òun. Eventually, the man of God went to proclaim the gospel. Ó ní wọ́n máa sọ fún un pé They normally tell him, náwó ẹ̀ spend your money. We will bring people. We will bring people to your crusade. Do whatever you like with them. Nígbà bá ti gbó sáàkù. When you collected the money, ìsọjú wà níta owó ti dún níbo. the priest will just tell the congregation there is crusade outside. All of you must go. They will bring their people there. Á dún dáadáa lápò. Tí a bá ti ṣe yẹn sáwọn òjíṣẹ́ Ọlọ́run mélòó ọmọ ọjọ́. If we can do that to the children, to the man of God, how much more the congregation? Tójíṣẹ́ Ọlọ́run fẹ́ wà. A man of God want to preach? It's the order of the day o. That is the thing that is going on today. Òun ni òjíṣẹ́ Ọlọ́run kan wá bá mi. A man of God came to me. Ó kàn sọ nǹkan tó jẹ́ kóun mọ evangelist Ọ̀kẹ́. He was telling me what brought him to know that man. He said the man called him and calmed him down. That God sent him to this town. And he mentioned the name that they took from him. Eventually, the crusade flopped off. Though the man of God didn't talk, but when they got to the meeting, he said he didn't know that pastor do lie. And now the man got up, and what is my sin? You collected money from me, and I didn't complain that you spent my money. He just moved out of the meeting. It was this man of God that now patiently just calmed him down. Your life not be ruined. Look at yourself, don't look outside. How to be inspired to work. If you'll be given something or reward afterwards. If that is the case, that same spirit that is using those elders, if you are not given something, you will not be inspired. But if it's something that they will give you something after all, be careful.
Where is our Mi ò reward? sọ pé Lies. mi ò sọ pé ká má dúpẹ́ o. I'm not saying we shouldn't By the grace of God, appreciate tíjọba ń someone that give us tẹ̀síwájú, something. àwọn services kan wà kì í ṣe pé yóò bẹ́ẹ̀ àfẹ́ sanwó iṣẹ́ yín. It's not as if we want to The church will reward do- you, The church will do to encourage you. Are but you church listening may to do me? some things to Are encourage you us. listening to me? Are you listening to Tí ẹ̀ ń me? gbọ́ mi, Fún àpẹẹrẹ, for example, dẹ́rẹ́bà tó ń fi mọ́tò yálé wa máa kó yín. a driver that Bí ẹni kó gba agolo do mílíkì come to your ẹ̀ house dẹ́ṣẹ̀. to convey you down to the church and back to your house, if you give him something, it's not a Abẹ́ṣẹ̀ sin. lẹ́ẹ̀dá. Is it a sin? Dẹ́ṣẹ̀ náà. Èèyàn gbé mọ́tò wálé. Kẹ́bà gbé tán bá fi mọ́tò yẹn gbé ọ ní ilé church. If they didn't convey you down They here are to doing church, you something. won't come to They are doing church. something. They are doing something. Ní kẹ́ mu wá ṣùgbọ́n tẹ́ bá fún wọn déédéé. Though the man didn't request for anything from you, but you can Àwọn at least agbègbè tó give. làágùn tẹ́ fi bímọ bẹ́ẹ̀ bá ní kán gba tíì kan mú ṣé The ẹ̀ dẹ́ṣẹ̀ midwife. kán gba tíì ẹ̀ dẹ́ṣẹ̀ náà ó. That labor during your Wọ́n- delivery, if àwọn you ló ń give them fẹ́, something, wọ́n fọwọ́ kẹ́jì. it's never a Fọwọ́ kó sin. gbogbo rẹ̀. They take care of you during delivery, and Àwọn kan lára wa gan ò tiẹ̀ ní kí wọn. some of us we don't Báàrí even, wọn àgbójú we not pamọ́. even greet Wọ́n gbé them. báàgì bọ́ gan ò ní kúnlẹ̀ kí Even wọn. if they are coming, you don't greet. Kò ní igbó kí wọn. Ta ló máa pín wọn lérè? If you don't greet them, their A ò reward retí èrè. is in A ò heaven. retí We are èrè. not expecting Ṣùgbọ́n anything from you. bẹ́ẹ̀ bá ṣe But ẹ̀ if you dẹ́ṣẹ̀. do it, Are you listening to it's me? not a sin. Ẹ dẹ́ṣẹ̀. Tàbí àwọn olùkọ́ tó ń kọ́ yín. Or your teachers, Or whatever anything táwọn ọmọ Ọlọ́run ṣe. or ohunkóhun yòówù. People are praying for you. Àwọn ènìyàn ń Encourage gbàdúrà them. fún wa. Encourage them. Ká rù wọ́n lọ́kàn sókè. Ẹ ò kò sí tí a ṣe fáwọn ọmọ Ọlọ́run tí ẹ sì ṣe tó jù. There tó is jù, nothing tó pọ̀ you jù, do tó for pọ̀ the jù, people of God that is too much. tó pọ̀ jù. Nothing is too much. Ṣùgbọ́n kì í ṣe pé torí bẹ́ẹ̀ la ṣe ń ṣe. And that is, it's How not because dare that is the they? purpose. How We don't even dare they? expect that. We are not expecting that. Torí bẹ́ẹ̀ kọ́ la ṣe ń ṣe. That is not the purpose of doing it. Míkà orí kẹta ẹsẹ̀ kẹwàá ẹsẹ̀ kọkànlá. Micah chapter 3, tí ó fi ẹ̀jẹ̀ kọ́ Síónì verse 10 to 11. àti Jerúsálẹ́mù pẹ̀lú ìwà ẹ̀ṣẹ̀. Àwọn olórí rẹ̀ ń ṣe ìdájọ́ nítorí èrè. Ṣé ẹ rí bẹ́ẹ̀ yẹn? Tí wọ́n bá ti ní ẹni kéèsì kan tẹ́ ẹ fẹ́ yanjú. And they Fún say àpẹẹrẹ, you mo have máa ní àwọn case small cases sínú ṣọ́ọ̀ṣì to báyìí tó jẹ́ pé settle. àwọn alàgbà ní àníkẹ́lẹ́ yanjú ẹ̀. There are some Káwọn cases alàgbà ní that kókó I tí ẹ bá said ti the mú leaders wá, to settle. a ò jókòó. For the leaders to say, if you don't pay us, we are not sitting for the meeting. Àbí òní àáwọ̀ láàrin You have ọkọ àtaya. A misunderstanding Oníkẹ̀rí àwọn alàgbà between tàbí husband and wife, and I directed you to Orí fún the àwọn alàgbà ó yá, owó ìjókòó. to leaders, and they are now requesting for the Àwọn money, ọmọ ọjọ́ for máa ń money. fi ìjọ débẹ̀ owó ìjókòó kẹ́ ẹ tó wá. even the church can push the congregation can push the church to that level. N tá a fẹ́ sọ wọn ò ní ka sí owó ìjókòó 5,000. What we want to say, they will not, they won't bother about it. We must collect money from them before we can see it. Máa ka bẹ́ẹ̀lì òun yé mi. Àwọn àlùfáà rẹ̀ ń kọ́ni fún ìyà. Ọ̀ya torí owó oṣù ni. Àwọn wòlíì rẹ̀ Kọ́ba sì ti owó ni kówó ẹ̀ ọba ti pé o lè rí mi lọ́jọ́ mẹ́jọ. If you don't pay your money, ẹ̀ẹ̀kan náà ń tan ní lọ sáwọ́ èkó. you won't see me next time. Bring sufficient. If your money is not okay, don't. I can't come. I can't Tó o come. bá ti fún mi lówó mi tó pé má retí mi. àwọn wòlíì rẹ̀ sì ń sọ tẹ́lẹ̀ fún owó. Prophets divine for money. Báyìí ni Olúwa wí. Thus says the Lord. Kó o tó wá owó ẹni. Before you come, your money. Bẹ́ẹ̀ ló wí bẹ́ẹ̀ o. Ẹ̀mí máa ràn wá lọ́wọ́. May Holy Spirit help us. Gbogbo iṣẹ́ ìrìnsẹ́ káàtà ń ṣe ní ìjọ. All Ilé ministries in ìjẹ́ bá the ti church. ṣe nítorí owó nígbà Anyone nítorí èrè. that you are doing because of money or for reward, Ẹ ti di èké wòlíì. you become a false prophet. Tí ẹ wù gbọ́ tán bá ti kí yín tán bá ti. You will remain sullen if you are not, if they didn't appreciate you. Bàbá wa ní àwọn yẹn ti gba èrè wọn. Our father said, náà. those people, they've received their reward already. So ẹ fayọ̀ ṣe. Do Déèdì it bàbá wa Paul. joyfully, like the language of our father Paul, 2 Corinthians chapter Ó ní màá 12, fayọ̀ náwó. that I will Ó dàbí spend my nìkan, money ó ní joyfully, bàbá ló máa ń fi nǹkan pamọ́ fáwọn ọmọ. that it is father that Corinthians keeps something for their Bible. children. Tó ló dàbẹ́ ni pé He was Kọ́ríńtì talking lè with díẹ̀, Corinthians, Kọ́ríńtì as lè if kékeré. Corinthians are very tough a Owó bit. òtítì ká wọn.
wọ́n lé torí wọ́n They mọ are very bíbélì tough ṣe because rí àwọn ìjọ tó bá tẹ̀ they are mẹ́fọ́ vast in the Bible. wọ́n máa ń nira The wọ́n máa church ń that nira are vast in the ẹ̀kọ́ lè Bible, pààyàn kéèyàn má ṣe rere tó bá doctrine wọ́n can kill mẹ́kọ́ you. so àti give They are vast in àti the ṣe tó yẹ doctrine. kán ṣe gbogbo ó ní So to quality lára do the necessary thing was so difficult for them. ó ní máa fàyọ̀ náwó Said that we spend money kódà joyfully. ó kọ̀wé yẹn tó lágbára He wrote ó the ní mo epistle so ó lo èdè kan powerful. ó ní mo ja ìjọ míì lólè láti tọ́jú yín said, Owó èdè tó lò. I steal from other So, church I rob or I rob some other churches To to take care of take care of you. ó ní ta ni mo rẹ́ jẹ láàrin yín Who have I cheating among you? nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí tòótọ́ kùtù sí ó ní ta ló ń rẹ́ jẹ ta ló ń Who gbà nǹkan have I lọ́wọ́ cheated among you? that's a man of God doing the job so ìjọ ló ti débẹ̀ o torí pé ó It was nira job fún wọn that pushed him to wíwá that ṣe ló level yẹ kán fayọ̀ bí because it was so ìjọ difficult for Fílípì sọ them. pé Instead ẹ of ṣeun them gan, joyfully ẹ doing ṣeun it, gan lọ́mẹ́yìn ẹ ṣeun ẹ̀yin Fílípì He ẹ was ṣeun o praising the Philippian church. But when he got to the Corinthians, not even an apostle wọ́n ní kìí tiẹ̀ ṣe àpọ́stélì gan-an. to understand ìṣẹ́ bàbá ńlá ti máa sọ pé To the kí ni extent ò bá that jẹ́ àpọ́sẹ̀lì the gbogbo man èèyàn was saying, if I am not the apostle of ó all lèmi ni mo bí for yín. all, I give back to you. níbi tí wọ́n ti dé That is the level. ìjọ máa ń ṣe bẹ́ẹ̀ o The church can do that at times. èṣù ò ní yá ọyìn lò Satan will not possess you or will ṣé not ẹlẹ́ni tí ò bá ti mórí take over your. àwọn ló máa ń ṣe bẹ́ẹ̀ tí ó ń The- take things for granted. Those who are not Anything- ungrateful anything- people, they are the thank ones you that very normally much. do that. Appreciate God ohun tó ràn òjò We wẹ́rẹ́wẹ́rẹ́ tó rọ̀ should lónìí try báyìí at least dúpẹ́ to lọ́wọ́ appreciate Ọlọ́run God. appreciate The God little rain or Appreciate shower the we see little today, we things thank people do God. for you. We should appreciate what. when you have the sense of appreciation Tá a bá ti ní Wàá ẹ̀mí rí ìmoore, ìfúnpá ẹ̀ ò ní ga you won't have high blood pressure. wà á máa láyọ̀ You'll be joyful. wà á máa ní sí You will be increasing. are you listening to me tó o lè lẹ́mìí ìmoore kó o má ní sí You can be grateful and not be bá increasing. lẹ́mìí ìmoore wà á If máa you ṣàn are jáde a máa ṣàn wọlé Be a máa ṣàn grateful, wọlé the spirit of. kójú ẹ lé kókókókókókó. But for you to be frowning always, ṣe ojúṣe ẹ ló ṣe. he has Iṣẹ́ performed tiẹ̀ his ló ṣe. responsibility. Iṣẹ́ ẹ̀ ló ṣe. Yes, Iṣẹ́ it's mi his ni mò ń ṣe. responsibility. Èmi náà ṣe Doing iṣẹ́ and tèmi. performing my responsibility. ọkàn àwọn kan mo struggle kí mi tó rí owó. Some people Ṣé will be pastor ló ń saying, ṣe? I struggle Struggle before I nítorí get owó, money. iṣẹ́ ló ń ṣe, He kò is sí tó a kàn minister. pẹ̀lú ẹ̀. Ṣé I tiẹ̀ have ló nothing ṣe? to do with him. tí wọn ò bá bójútó ọṣẹ wà lágbára ṣiṣẹ́ òun. If they don't take care of you, will you have ilé the ẹ̀ bá strength dàrú to do tí the wọ́n lè work? ṣiṣẹ́ òun. If your family is shattered, will you have the opportunity to do the work? ayé yín ò ní dá sí. Will your life not be shattered? àwa ló kàn wọ́n ẹ má jẹ́ ká máa gbọ́kàn sókè fún tí a jẹ tàbí ohun tá a mú. We should not be Ọlọ́run yóò tọ́jú yín o. ó sàmì. we should not have anxiety bí because àwọn of ti what tẹ̀ ọ́ to mọ́lẹ̀ mi ò eat. máyì tó ń bá tẹ̀ ọ́ Maybe tó ń bá bí ọ́. I've stepped on you, I don't care. mi ò máyì tó. I don't care if I've stepped on torí ohun you tí mo fi ń gbélé ayé ni mo fi ń kọ́ because yín. that is what I used to live my life. mo fi ń gbélé ayé mo fi ń kọ́ yín. so tó ń bá tẹ̀ ọ́ mọ́lẹ̀ tó bá fi pé bàbá yìí If I step on tó you sọ ẹ́ ti lé jù. and you are thinking bíbélì ni tí ò bá wá what jẹ́ I'm bíbélì saying lọ is àwa wá so jáde tall, pé that is kọ́ ìpè Bible. là ń ṣe. Then if it's not Bible, Finally, then you let can. me quickly rush through the last aspect. Good teachers, good leaders, we gather souls, we gather sheep together. But false teachers will scatter. Àwọn olùṣọ́ àgùntàn tòótọ́ wọ́n á kó àwọn àgùntàn jọ ṣùgbọ́n àwọn olùṣọ́ àgùntàn búburú wọ́n á tú wọn ká. John 10, 12 and 13. Ìwé Jòhánù orí Let's kẹwàá quickly, ẹsẹ̀ ìkejìlá sí kẹtàlá. John 12. ṣùgbọ́n alágbàṣe Bẹ́ẹ̀ni, tí kìí ṣe olùṣọ́ àgùntàn bẹ́ẹ̀ni. ẹni tí àwọn àgùntàn kìí sì ṣe tirẹ̀ ó rí ìkookò ń bọ̀ ó sì tú àwọn àgùntàn sílẹ̀ ó sì sá lọ ìkookò sì mú àwọn àgùntàn ó sì fọ́ wọn ká túútúú. Ẹ̀mí máa But ràn the wá hired lọ́wọ́. servant, Holy he who Spirit merely help us. serves for wages, who is neither the shepherd nor the owner of the sheep, when he sees the wolf coming, deserts the flock and runs away. Bó tilẹ̀ yẹ pé Jésù ní ẹ̀kọ́ yẹn bá wí àti àwọn Though ìwé májẹ̀mú this láéláé sermon is gbogbo. talking to Christ Ṣùgbọ́n and ẹ̀kọ́ tí à ń kọ́ the bẹ̀ prophet ni of Old pé Testament. àwọn olùṣọ́ àgùntàn dáadáa. But what we learn, we Nígbà are táwọn learning ọmọ here ọ̀dọ́ is bá ní ìṣòro, good wọ́n á shepherd dúró
When the Mo ní wọ́n disciples máa are ṣe. having challenges, they will stand with them. wọ́n ṣe máa ràn lọ́wọ́ wọ́n ṣe máa ka bíbélì How they will help wọ́n ṣe him máa or gbà her. níyànjú. How they will read wọ́n ṣe Bible máa gbọ́wọ́ to ẹ̀sùn. encourage him or her. ṣùgbọ́n How ẹni they tí ò could bá lift ti him gbé up. olùṣọ́ àgùntàn kò sí tó kàn ó bá tiẹ̀ lọ. But a bad shepherd is less concerned about the sheep. ẹ̀kọ́ tí à ń ṣe nǹkan nìkan ní iṣẹ́ olùṣọ́ àgùntàn àbójútó ló ń jẹ́ bẹ́ẹ̀ o á bá tiẹ̀ lọ. ẹsẹ̀ kan wà ń bẹ̀ yẹn tí There is a verse there. mo tiẹ̀ kóòtù arákùnrin kan nǹkan tó kọ síbẹ̀ mo kóòtù ẹ̀. I quote a particular man. Isaiah 42 verse 3. Ìwé Àìsáyà orí kejìlélógójì ẹsẹ̀ Sáríkà kẹfà. Isaiah 42 verse 3. Màá dẹ́ sáré ṣàlàyé mo lè má ka ogun tó wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ máa ṣàlàyé. Tẹ́ bá may not délé read àkàmọ́ all. tó kọjá di. A bruised reed Yes. he will not break. Yes. A dimly bending wick he will not quench. Yes. He will bring forth justice in truth. Yes. He will not faint. Sọtẹ́lẹ̀ yẹn wà nípa Jésù olùgbàlà. Jésù gangan ló This kù. prophecy is concerning Jesus. Káyọ̀ báyìí. Iyè fífọ́ ni òun kì yóò ṣẹ́. Òwú tí ń rú èéfín ni òun kì yóò pa. Yóò mú ìdájọ́ wá sí òtítọ́. Àárẹ̀ kì yóò mú un. A kì yóò sì dáyà fò ó. Ẹ gbọ́ mi Yóò o. fi gbé ìdájọ́ kalẹ̀ lé ayé. Ṣé ẹ rí òwú àtòpà tó ń rú èéfín tí ò jó dáadáa? À ń fi wé àwọn ọkàn tó ní Rí. tara It's being compared tó with fẹ́ ṣiṣẹ́ Ọlọ́run ní tòótọ́. Wọ́n those tó jẹ́ pé who are wọn ò tí zealous. ì lè ṣe bó ṣe do yẹ the kó work of yẹ. God. N tán ń gbé jáde bí èéfín ló jẹ́. But they are not yet Olùṣọ́ àgùntàn á lọ bẹ̀. Á ran ìwú yẹn they are not lọ́wọ́ yet ká fi tó perfect. dáadáa. But the shepherd will go to them to help Ó those ṣe pé reeds ìdí yìí ṣe to èéfín. become fire. Not that this one is Kí mi ló smoking, léde Yorùbá? you throw it Ẹ away. kó bi sí àdìrò. Ìdí eléyìí ṣe èéfín. You Igbó. put firewood into Eléyìí ṣe the èéfín. Igbó. Èwo ló máa kù? into the Mo léwo ló máa kù? this one is Ẹ o. smoking, you throw it Olùṣọ́ away. àgùntàn That á one tú smoking, eléyìí you tó throw ń it ṣe away. èéfín yẹn á ràn lọ́wọ́. The shepherd will help that one that is Tá fi smoking. máa jó dáadáa. Will help it till it becomes fire. Mo ń bá wa sọ̀rọ̀ ní o. I'm talking to us. Àwọn èèyàn máa wọnú iṣẹ́ ìránṣẹ́. People will be coming to the They ministry. are not perfect people, I repeat. Wọn kì í ṣe ẹni tó ti pé o. Wọ́n á wọ mínísírì tẹ́ wà. They will come Ẹ lè to your jẹ́ leader ministry. ńbẹ̀. You Ẹ may be lè the leader jẹ́ there. ọmọ ìjọ ńbẹ̀ You torí may ọ̀pọ̀lọpọ̀ be àwa. part of the Àwọn ọmọ congregation ìjọ there. nígbà míì la máa ń paná òwú tó ń rú èyí Because yẹn. majority of the congregation Ah, at times they are the one that quench. Àwọn youth That leaders náà smoke. ń tẹ́ ẹ bá tẹ̀tà fún ẹ nígbà míì náà máa bá àkókò pa kú pátápátá. Wọ́n á pọ̀ kànyẹ́ kú pátápátá. The Ó ṣe leaders èéfín ni. what Kí ló ṣe is máa so jó? for the Kí ló ṣe máa disciples. jó? They are Kí the, ló ṣe they are máa the one ṣe that will rere? kill. They will quench that fire eventually. How will Tó bá this ti jẹ́ fire become olórí rere be burning? bó ṣe máa ràn lọ́wọ́. If it's a good leader, how will we Bí help èdè tí that mo sọ fún person? yín pé mo máa ń lò àwọn àgùntàn tí ò mọwọ́ ọ̀tún tí ò ṣe kéne. The sheep that cannot differentiate between the right and left Ọwọ́ hand. òsì rèé, ọwọ́ ọ̀tún rèé, ọwọ́ òsì rèé. Róòmù sí bá bèèrè méje. A good leader A ṣe will èéfín. tell them the right and the Ọkàn left. ọkàn tán ń gbé wá tó fẹ́ fi sin Ọlọ́run ní kẹ́wò. Ẹ má ti wo ohun tó gbé jáde. The right heart that he brought up is what we should consider. Ṣé bá a ṣe rí nígbà tá a débìrè? All of us that are Ẹ dá mi here, lóhùn. is this how we Ṣé bá a ṣe are rí when we nígbà tá a came bẹ̀rẹ̀ in? rí? Díẹ̀ náà ni. Just So ẹ̀yin náà ẹ jẹ́ ká ran àwọn little míì by lọ́wọ́. little. Therefore, let's help others. Àwa náà ò tí arrive. We are yet to arrive. Ibi gíga la sì ń lọ. Jésù lè wá lórí ibi gíga la ń lọ. Jesus is Olúwa still mú struggling yín upon gòkè. us. May God lift So ẹ up gbọ́wọ́ àwọn us. kékèké yẹn sókè. Lift Wọ́n ṣe us pọ̀ up. ni o. Ẹlòmíì gan ti lè pẹ́. Even Ó ti some ṣe èéfín. may be Ó ti pẹ́ ó ti delayed. ṣe èéfín kò tí ì may gẹ̀ẹ́sì be ẹ̀ náà in ni the ó máa church for a very gẹ̀ẹ́sì long ẹ̀. time and still Kí mo ló máa ṣe? smoking. Eventually, it will come true. Agẹ́ẹ̀tì ẹ̀ ìgbà tó bá tó tẹ́ àwọn ọkàn ńlá. Great Mo soul, tún ti sọ ojú tí ẹ máa fi wo ọkàn ni pé ẹja ńlá. the way you perceive anyone is that they are great Ẹ má things. gbàgbé you are born Pé àbí wa Ẹ ti ní gbàgbé. ẹni ńlá, have Ẹ you o. forgotten? you are born great. Pé àbí wa ní ẹni ńlá, There is a great deposit in you. ohun ńlá la gbè sí wa Ẹ kí ló nínú. lé gẹ́gẹ́ bí èdè àwọn ọmọ òde òní. You are loaded. You are loaded. Pé a kún, Ó lè máa ṣe fí lónìí. it may be smoking today. Bàbá Paul ló sọ nínú Éfésù. Father Paul said Ó that in lẹ́ni ó fi gbogbo Ephesians. ìbùkún ọ̀run bùkún wa nínú kíni. He that bless Ó ti yàn us, wá sẹ́lẹ̀ sí ìtọ́dọ́mọ. he has appointed us for adoption
ever before the beginning of the Fún world. akẹ́kẹ̀ẹ́ gbé wá sínú ẹ̀ bẹ́ẹ̀ dẹ̀ ṣe nínú rẹ̀ yẹn gbogbo kíní We yẹn ò were ní just jáde lẹ́sẹ̀kẹsẹ̀. stopping now, But wọ́n and ti as di we ẹrù are wá. entering You are into loaded. it, they will not come out immediately, but we have those things in us already. Good leaders will help them. Adarí rere arànrú ẹni bẹ́ẹ̀ lọ́wọ́. But bad leaders will scatter. Ṣùgbọ́n adarí búburú akuku tú gbogbo ẹ̀ka. Ohun tó máa fi tútọ́ wà lókù rẹ̀. What we use to scatter it Jẹ́ kí n wo is Jacob orí kẹta. them. James chapter 3 Ẹbẹ̀ ní ẹsẹ̀ kẹrìnlá. verse 14. Yẹn bẹ̀rẹ̀ ń bẹ̀. Jacob orí kẹta. James 3 Ẹbẹ̀ ní ẹsẹ̀ Ọjọ́ kẹrìnlá. yìí bá ní owú kíkorò Owú kíkorò ló máa fi tújọ. àti ìgbàlẹ̀ ọkàn Peter yín. Owú envy. kíkorò, owú Bitter kíkorò, envy. ìlara ló máa fi Envy. tújọ. Tó máa rò pé ṣe náà He fẹ́ is gbaṣẹ́ scattered lọ́wọ́ Saul, òun. thinking someone wants to take over the ministry from him. Ṣé náà fẹ́ gbaṣẹ́ lọ́wọ́ òun. They Tá want fi to lu take àwọn over. ọkàn kan bọ̀ tá lù wọ́n mọ́lẹ̀. It's, that was why he Owú refused kíkorò. them. Bitter envy. Ẹ jẹ́ ká ṣọ́ra o. Let's be careful. Gbé ìlànà o. Tẹ bá ní owú kíkorò ẹ máa kọ. Àti ìjà ní ọkàn yín kí là ń jà lé lórí. Strive in your heart. Kí la fẹ́ jà lé lórí. But if What you are we have fighting bitter for? Mú jealousy, tiẹ̀ wá, mú tiẹ̀ wá, mú tiẹ̀ wá. Lónìí báyìí, mú bọ̀. Arákùnrin lè lu ẹ̀bùn kan. Kẹ́bùn yẹn ru ọkàn wa sókè. À ń yin lọ́run lógo Brother àbí may bẹ́ẹ̀ kọ́. use a gift and Ew. inspired us. Ó We tún lè praise ṣe God ọ̀dọ̀ on Ọlọ́run his wí behalf. sí lọ́la. And God may inspire another Òun náà person. tọ́lọ́run ló yẹn, a máa sọ́gun kó ń ṣe kí ni kó dàgbà And sí. the first Ọlọ́run náà tún lè person fọwọ́ will be ẹ̀fọ́ happy ìfowó náà tún mú for tiẹ̀ you to be jáde. growing. Ta lọ́lọ́run gbàgbé kí mi rọ́ rẹ lókè. Has God forgotten anyone? Ṣẹ́ni tó bá ti ní owó kíkorò, ó ti gbà pé Ọlọ́run gbàgbé wọn. Anyone that have bitter jealousy thought God has Iṣẹ́ wo ló ń forgotten ṣe tó him. fẹ́ gbà lọ́wọ́ rẹ̀? What Iṣẹ́ wo ló ń ṣe tó? work are you doing that someone want to hijack? Iṣẹ́ wo ló fẹ́ ṣe tó fẹ́ gbà lọ́wọ́? Mo fọ́ọ̀nù tó ń fẹ́ já gbà lọ́wọ́ rẹ̀. Oyè ìdílé bàbá rẹ̀. Kó bá jó lè That's di your bàbá rẹ̀. traditional title. Tó o bá kú ọ̀nì fẹ́ lómi ń jẹ. If you die, won't another person be enthroned? Kódà bó ṣe máa ran àwọn èèyàn lọ́wọ́ kán pọ̀ bí èdè bàbá Mósè. Ó ní I wish all our prophets. Ó ní òun fẹ́ kí gbogbo wọn kan jẹ́ wòlíì. Kí gbogbo yín ìjà kọrin. For us to be all calling stars Gbogbo yín ìjà fàdúrà jagun. and prayer Gbogbo yín warrior. ìdí èdè bàbá Paul. Ó ní gbogbo yín lè máa sọ tẹ́lẹ̀ ní kankan. You can Àbí prophesy bẹ́ẹ̀ kọ́? one after the other. Gbogbo yín bẹ̀ mọ́ kẹ́ máa sọ tẹ́lẹ̀ And ní kankan. receive Holy Ayọ̀ Spirit olùṣọ́ and àgùntàn start nìyẹn. prophesying. That is the joy of the shepherd. Ẹnìyẹn ti fẹ́ gba orí ọ̀fẹ́ mi. That person want to take my grace. Kí ló pé gan, kí ló lóòní, ṣe bórí ọ̀fẹ́ ni. You even call it a grace. Ní téèyàn ò ṣiṣẹ́ fún. That is, you didn't work Gbogbo for ẹ̀bùn tá a it. ní pátápátá. All Èwo lẹ deeds ṣiṣẹ́ that fún we níbẹ̀? have. Èwo lẹ kọ́ níbi Which fásitì bẹ́ẹ̀? one did we work Èwo for? lẹ sanwó fún kọ́lọ́run tó fi ta Which one rẹ̀? did we pay for before God gave them God to can us? decide to bring a drunkard. Ọlọ́run lè pinnu láti mú That ọ̀mùtí drunkard. ọ̀mùtí A paraku. cigarette smoker. A hemp smoker. Ẹni a tó ń mu drunkard. sìgá tó ń mu Kó gbó ní ṣọ́ọ̀ṣì lónìí. tó jẹ́ pé Kó oògùn dẹ̀ olóró ló mu. kó dẹ̀ mọ́lẹ̀ lórí. And Kó dẹ̀ sọ́dọ̀ olùkọ́ni. True or bring false? him to the church Eh? and pour Holy Spirit upon him and become a teacher. An harlot can come to the church today and God can make him a choir. Panṣágà lè Ṣé mo wọnú kúrò? ìjọ yìí. Ọlọ́run sọ di akọrin. Pé ìjọ wo ló dé tó fẹ́ gbaṣẹ́ lọ́wọ́ rẹ̀? Iṣẹ́ wo For náà- you iṣẹ́ to wo be ló fẹ́ saying, gbà? when did she come, Lo that he will be ẹ̀bùn tiẹ̀ kó taking náà lo over my tiẹ̀. duty. Use your own gift and let her use her. Owú kíkorò àti ìjà Bitter, lórí kílẹ̀. jealousy, and strife. For Ọgbọ́n what? yìí ò tí òkè wá. This wisdom is not from Ó jẹ́ above. ti ara. It's Ó carnal. jẹ́ ti ayé. It's of the Ó world. jẹ́ ti ẹ̀mí èṣù. And it's for the it's of the evil spirit. Bíbélì ní kẹ́ẹ̀ka. nítorí ibi tí owó ìjà bá gbé wà. For níbẹ̀ ni wherever, rúdurùdu àti iṣẹ́ búburú gbogbo wà. for wherever there is jealousy, Mo tún bẹ̀ envy, ní and ẹ̀yin ìjọ. contention. See the good in others. Kárí rere tó wà nínú ẹlòmíràn. See the good in others. Ká máa rí rere tó wà Gbogbo nínú yín lẹ gbé ẹlòmíràn. nǹkan rere lọ́wọ́. We are all holding good things. Má jẹ́ kí ló bí ọ. Don't be furious. Má sọ pé bẹ́ẹ̀ tí mi òun mo tún pè lónìí. When I call bẹ́ẹ̀ tí the mi sister má jẹ́ kí ló and bí ọ. tomorrow the same thing, don't be angry. Bínú. Eléyìí tí mò ń lò lọ́wọ́ ẹ̀ ni mo ṣì ń lò yìí. Ó tún lè dọ̀la. Kí n tó sọ pé àbí mi má jẹ́ kí ló bí ọ. Tomorrow it may be another person's turn. Mo fi dá wàdà ní o. It's just a joke. Shout hallelujah. Ẹ̀ka bíbélì. Ẹ̀ka bíbélì. For wherever there is jealousy, envy, and contention, rivalry and selfish Slavery ambition. on what? On what?
Why is your head kí là ń jà fún? What are we You are reading. fighting? There will also striving be for? confusion, Confusion, unrest, unrest, disharmony, harmony, rebellion, rebellion, and all what's sorts that? of evil, All sorts of what? Evil. and Evil vile gbogbo. practices. Àwọn ẹ̀mẹ́sì tó ń dàjọ́rú nìyẹn. Those Èèyàn ló are dẹ̀ the ń evil lò. spirits that Àwọn do scatter the ènìyàn- church and àwọn- will use human àwọn beings. ènìyàn búburú ló dẹ̀ máa He ń will lò. use evil people. Wọn ò lè rí ìkan rere. They can't see something good. Ẹni tó lo ẹ̀bùn rẹ̀ ni. Someone that you Àléébù rẹ̀ náà máa rí. they be looking, Just bẹ́ẹ̀ni For kan the jáde fault. tí ò lálébù. bring someone out without fault. Wọ́n bá ti jáde nínú ṣọ́ọ̀ṣì. Wọ́n rí ni o. Wọ́n kàn mọ̀ bó ṣe rí. Sóhun. After coming out of the church, it's because they don't know Wọ́n bá rí him. ìjà tó wọ́n kọ ẹṣẹ́ ìjà lánàá. If you see what happened between her and her husband yesterday, Ta ni wọ́n kọ ẹ̀ ò rí? if you and your husband have never had misunderstanding Ẹlẹ́jọ́ before, take bearer. Ta ni tí wọ́n sọ pé àṣírí ìjà ti yín ò tú síta. Because your own secret was not known to Àbí àwọn- anyone. Mo láṣírí ìjà yín ò ṣe kí ni kó tú Because your síta. own secret is not revealed to anyone. Abẹ́rẹ́ bó wọn kọ bó ṣe dìde mọ́kọ ẹ̀ lánàá ta lóhun àtọkọ ẹ̀ ò jà rí. You Fátó see ò how rí he rose up Gbóná against burúkú bí ajere. her husband yesterday. Very bitter, very aggressive. Ń dáadáa tọ́lọ́hún ṣe yẹn làwárí tá à ń yọ̀ sí lónìí o. That good thing that God did is what we see, and we are rejoicing with it. Ayọ̀ mọ́hún tọ́lọ́hún We ṣe rejoice ayé with ẹ̀yẹn. it. Bàbá That ti thing gbé that God sókè. did in his life. Búburú bẹ́ẹ̀ máa gbọ̀n dànù. When we exalt Mo ló that, máa those ṣe. evil ones, we shake Mo ló máa away. ṣe. Gbogbo wa la bírùn. We are Bírùn náà kó all wá nù ṣọ́ọ̀ṣì. feeble. Sọ ẹni tí ò ṣàbẹ̀rù. Tell me anyone that has no infirmity. Gbogbo bí èpè gbogbo pé jẹ́ kí mi lo èdè ìyàwó mi. Mi lo èdè ìyàwó pọ̀pọ̀ mi. A lóun ṣe. Gbogbo bí a ṣe ń ṣe bí tòótọ́. Tá à ń ṣe bí tòótọ́. All Tá à our ń ṣe bí doing tòótọ́. Tá à like ń ṣe bí tòótọ́. we behave Kẹ́kẹ́ like tẹ̀ ọmọlẹ̀ we. dáadáa. Let someone Wàá step gbé on tinú ẹ̀ you. jáde bí ọ̀gá. Then you reveal whom you are. Ejò àbùrù ṣòro burúkú. A viper. Kẹ́kẹ́ tẹ̀ ọmọlẹ̀ dáadáa. Let someone step on you. Ẹ máa ràn wá lọ́wọ́ ẹ̀yàn ọmọ May Ọlọ́run. Holy Spirit help us. Tí òun tá a fi mú òjíṣẹ́ Ọlọ́run nìyẹn. That is what we used to Kò sí identify danger, the man of people of God. There's nothing to strive about. Kódà ìlàágùn mi bí mo ṣe jókòó gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn nínú ṣọ́ọ̀ṣì yìí tó jádùúrà mi tí mò ń gbà. My Kí mi greatest jókòó kẹ́ ẹ máa prayer ṣẹ̀kọ́. is for me to see Mama and Kabeli for ti you to be preaching. I will be reading Bible to you. Mo ń gba inú àwọn ẹ̀kọ́ kan kọjá báyìí tí mo fẹ́ mọ̀ Passing mọ̀ through mo fẹ́ some lọ́n sermon. kọ́ sí mi tí mo fẹ́ mọ̀ là kọjá. I want to pass through Gbogbo there yín mọ̀ dáadáa. for us to know it. Bá a ti pàṣẹ àwọn ẹ̀kọ́ tí mò ń pàṣẹ. After Màá that, jókòó ni. I will sit Èyí down. ṣe pé mo rìtáyà o. Not that Mo fẹ́ mọ̀ I bóyá ó yé retire. yín. I want to know, maybe you understand. Àwọn rìsíìtì tí ń bọ̀ tí mi ò ní ṣẹ̀yọ ẹ̀kọ́ kan láì ṣàìsàn torí ò fọ́ mi. Retreat, some retreat are still coming that I will not preach a sermon. Mo ṣe máa Not jókòó because ni. I'm Mo sick fẹ́ mọ̀ or bóyá I ẹ̀sìn just want to bóyá ẹ gbọ́ mi. see. I will sit down, maybe you hear my word. Níjọ́ mo ti ń wà fún un náà àbí ó yẹ kí n ra àwọn kẹta gbọ́ mi nà ó. We should see Ew. some people that will hear Bàbá my wa. word. Our Father, Nígbà tí ní kí ni òtítọ́ tán bẹ̀rẹ̀ sí bèèrè lọ́wọ́ rẹ̀ what ní. is the truth? He was questioned. Ó ní ẹ lọ bí àwọn tó ti ń gbọ́ mi. He said, go and ask Méjì bẹ́ẹ̀ those ló who wí. have been hearing me. Èmi náà fẹ́ jókòó mo fẹ́ rí àwọn tó ti ń gbọ́ mi. I want to Bẹ́ẹ̀ see those who have been Hello, listening to everyone. me. Go and ask them. èrè oníwàásù ni pé ẹ̀yin tó ń gbọ́ The reward of the káwọ́ yìí preacher is that kẹ́yìn akọrin you listener, kẹ́ ẹ máa dá if orin you sit ṣe down láì and tó lórí see you, kẹ́gbórin jáde for the láì coming jẹ́ pé olórí star mọ́nítọ̀ to yín perform without their èrè leader. òjíṣẹ́ ọlọ́run nìyẹn. That is the benefit or reward of the man of God. ẹ ṣe pé àti rìtáyà Not that we retire. tẹ bá dẹ̀ ti tún fẹ́ máa lọ àti fàyín lọ́wọ́ sókè. And then when we discover you are about to a sì mẹ́yẹ ẹ́ bọ̀ delay, láwùjọ tí mò ń jókòó bring ní you wàásù back. gbangba ó sì pọ̀ dáadáa tí mi ò ní wà fún rárá mi ò rìtáyà orí òfò mi inú òdùn mi Not that I'm sick or anything. màmá fẹ́ràn sí yan lábẹ́. I will be inspiring there. ilé dédé bí èdè èdè ẹ̀rọ máa ń fi mi ṣe ẹ̀yẹ nígbà mo wà lẹ́nu iṣẹ́ ìjọba màá gorí òkè lọ torí tiwọn kán lè I máa will gorí go òkè to the lọ. mountain for their sake. bẹ́ẹ̀ ìgbà tí bàbá Mósè tó ń Just gbọ́wọ́ ẹ̀ sókè Our father, Ta ló ń ṣiṣẹ́ Father nísàlẹ̀? Moses, someone lifted Ta ló ń up his ṣiṣẹ́ hand, nísàlẹ̀? who is walking bó ṣe rí underneath. nìyẹn.
kí káwọ́ sókè lókè káwọn kan máa gbé mi lọ́wọ́ sókè kí mi náà wà lókè For some lórí òkè people káwọn Joshua máa to be walking Pé dájà and lọ. I'll be praying for them. jẹ́sẹ́ nìyẹn ẹ̀ ní ṣàṣedànù ẹ̀yìn May ọmọ you not Ọlọ́run. walk in vain. nítorí jẹ́sẹ́ nìyẹn o. That is walk. tí o bá ti ní ọkàn yẹn ẹ̀sìn You ló don't ń have ṣe that ẹ̀sìn You are religious. yẹ̀yẹ́ náà tù. You are religious. nípa ẹ̀sùn wọn láti ṣe. Through their fruit, you know them. gbogbo wa dẹ̀ rèé All of us, tí a bá ti bí mo máa parí ẹ̀kọ́ sí nìyẹn pé kí Jésù ráyè for Tani mo ní kó ráyè. Jesus to have shine. tani mo ní kó ráyè For Jesus to have shine. Ọlọ́run ló ń ṣiṣẹ́ nínú yín. Is God that working in us. ẹ máa parí ẹ̀kọ́ sí láti fẹ́ Philippians To 2:13 love. Fílípì orí kejì ẹsẹ̀ kí ló máa fi kẹtàlá. gbàdúrà lọlé Ọlọ́run kó wá ṣiṣẹ́ God kéjì máa come ṣe kéjì and máa rí work ọ̀nà ẹsẹ̀ kẹtàlá. for Nítorí Satan. pé yes Ọlọ́run ní ṣiṣẹ́ nínú ò sọ fọlọ́run ṣiṣẹ́ nínú ayé mi. God nínú ayé. come and work ẹ̀mọ́ in ní my kò ṣiṣẹ́ nínú life. ayé rẹ̀. Ọlọ́run ẹ̀mí ṣiṣẹ́ mímọ́ nínú ayé. ṣiṣẹ́ nínú ayé Holy mi. Spirit, Ẹ take jẹ́ ká gbàdúrà control. lórúkọ Let Jésù. us pray. ṣiṣẹ́ ìwọ ló máa ń ṣiṣẹ́ nínú ayé wa Holy ṣiṣẹ́ nínú ayé mi. Spirit, come and work in my life.